It's been a very beautiful evening. Ṣe jẹun tán báyìí mo sùn ni. Oorun ló gbé mi lọ straight. Mo ṣe tají nísìnyí rí pé wọ́n ní ẹni bá ti sùn olè mọ́ tó ń lọ láyìíkẹ́ akọ́ máa sùn lọ ṣí ni. Màá decide that. Ẹ̀yàn àti sùn báyìí ní sùn oorun máa dá lójú èèyàn. Ẹ jẹ́ ká tó bá àwọn èèyàn wa sọ̀rọ̀ as usual. Àwọn oníṣẹ́ méjì. Iṣẹ́ kan tá gbà náà lélẹ̀. Ọlọ́run kò fi wá lọ́kàn balẹ̀. Àwọn oníṣẹ́ méjì tá ń ṣe. Iṣẹ́ máa sọ̀rọ̀, òun làwa gbé dání. Iṣẹ́ sọ̀rọ̀ la gbé dání. Okay, comrade. Ẹ pè mí, ẹ send message sí mi. Ẹ ṣáà ní nọ́mbà mi lọ́wọ́. Ẹ try láti pè mí. Ká lè sọ̀rọ̀. Àwọn oníṣẹ́ méjì, iṣẹ́ kan péré ta ní lélẹ̀. Iṣẹ́ tamilómijí, iṣẹ́ wàásù, òun làwa gbé dání. Iṣẹ́ máa sọ̀rọ̀. A dẹ̀ ní sọ̀rọ̀ sọ. Àbí kílẹ̀ ní mo wé èèyàn mi. Torí ẹlòmíì sí ẹ fẹ́ ká sọ̀rọ̀ sọ. Òun tẹ́lòmíì ń dúró dè. Ìrọ̀lẹ́ lẹ́pa. A ní sọ̀rọ̀ sọ. Màá ń kí àwọn èèyàn wa, ẹ̀yin olólùfẹ́ wa. Ṣé láàfíà ni mo tún bá yín o? As usual. Oorun yẹn gbé mi lọ straight ni after tí mo jẹ oúnjẹ tán. Èmi kan sùn lọ mo gbọ́ BBC News. Bí ṣe tají nísìnyí wọ́n ní aago ti lọ rẹpẹtẹ o, ká bèsè lédùmarè o. Bí ṣe tají nísìnyí ẹ pé ó dá. Ẹjá ká tún bára wọn sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni Yorùbá nationalist. Waris báwo ni kákọ̀ ṣẹ̀fẹ̀ ká tún bára wa sọ̀rọ̀ díẹ̀. At least bá tẹ̀lé ṣe full program. Kí ló dé ta máa ń blame Ọlọ́run fún gbogbo nǹkan ní Áfríkà? Kí ló dé ta máa ń blame Ọlọ́run fún gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nínú Áfríkà? Kí ló dé tó yẹ pé a máa ń blame Ọlọ́run fún? Ta ló mọ̀ reason why? Tó yẹ pé every little thing by Ọlọ́run la máa ń blame. Kí ló dé tó yẹ pé Ọlọ́run la máa ń blame? Ọlọ́run gan sef ọ̀rọ̀ àti súwa. Because ẹni bá commit nǹkan kan ní sáà nítorí Ọlọ́run ẹ má bínú. Àbí tó nítorí devil. So mo ṣe ń send the signal sí gbogbo platforms wa tàti máa ń jẹ́ káwọn èèyàn mọ̀ pa ti wà live. Ẹ̀yin náà bá wa send message pé Koiki Tutu ti wà on o. Bọ̀bọ̀ sọ̀rọ̀ yẹn kò kúkú ń sùn bí kòkòrò lójú ẹ̀. Ẹ̀yin náà bá wa send message sáwọn èèyàn wa pé àwa náà ti wà live. Ìtẹ́mi náà ń ṣe nísìnyí. Ẹ̀yin náà bá wa pín ètò yẹn. Ó dà pé torí mo kì í sọ bẹ́ẹ̀ kò jẹ́ kẹ́ pín ètò. Ẹ̀dẹ̀ ń like ẹ̀ kì í love. Ẹ bá wa pín. Ẹ sọ fẹ́ lómi pa ti wà on. Pé program ti bẹ̀rẹ̀. Kọ́ wa darapọ̀ mọ́ wa. Ẹ̀yin náà ẹ pín. Bàbá mi ní APC is teaching them lesson now. Jagaban. Ọmọ olójú ọdẹ ẹ̀gbọ́n kan ló sọ bẹ́ẹ̀. Ṣèyí Tinubu pé dádì ẹ sọ fún dádì ẹ pé ìyà ń jà àwọn Nigerians. Bàbá mi Kẹ́hìndé ò sẹ́ nígbà tẹ́ pé yẹn mú máa ti sùn. A máa sọ̀rọ̀ lọ́la. Ẹ má dẹ̀ pé nísìnyí torí ẹ wà lórí program. Torí gbà ilẹ̀ máa tún máa pè mí kan nísìnyí. Ẹ jẹ́ kó dọ̀la lágbára Ọlọ́run ká sọ̀rọ̀. Ìgbà tẹ́ ń pè yẹn èmi ti wà lọ́nà Ìjẹ̀bú Òde. Ìgbà tẹ́ fi pè mí mo ti dé Ìjẹ̀bú Òde tán. Ìjẹ̀bú Òde ni mo wà nígbà tẹ́yìn àwọn tó ń pè mí. Wallahi. Mo ti wà lọ́nà another planet. Gbogbo tó ń ṣẹlẹ̀ láyìíká mi. Má dẹ̀ sọ fún ìyàwó mi pé sójà no dey sleep. Ìyàwó mi àwa ní baálé yẹn máa ti sùn. Wọ́n ní rọ́ má jẹ́ kó gbọ́ níta pé mo máa ń sùn. Sójà ò kí ń sùn.
ẹ̀yin tẹ́ ẹ̀ tí bá wa subscribe sórí new channel wa kí ló dé ẹ̀ ń bá wa jà ni gbogbo gbàlá ní kẹ́ bá wa subscribe àwọn èèyàn subscribe wọ́n ní they are crying back to back one Igbo guy that carry me on Uber today say Nigeria will surely split wọn kì í sọ yẹn fún yàn ẹni bá ní Nàìjíríà ò ní pín another planet làwọn èèyàn wà Nàìjíríà máa pín àsìkò àti ìgbà tó fẹ́ pín ni èèyàn kankan ò lè confirm ẹ̀ mo kí ṣòwò rẹ̀ ọkùnrin ogun ọkùnrin tàtàtà a kí gbogbo ẹ̀yin tí a sọ̀rọ̀ lọ́la bàbá mi Kẹ́hìndé àwọn kan dẹ̀ ní wá nísìn wọn ní wá sórí YouTube lábà lọ sórí Facebook onígbà tá bá wà lórí gbogbo platform Facebook kẹrẹ ni kò ń jẹ́ ká rí ààrí gbogbo traffic wà lórí Facebook wọ́n ti paná ẹ̀ àti wà shadow ban lórí Facebook so ìyẹn la ṣe máa ń káàkiri gbogbo platforms mo ṣe fi set up Facebook gan nísìnyí ìyẹn la ṣe ń káàkiri lọ́n kó ṣàánú grandma mi a ní ọjọ́ kú lọ́jọ́ ìsinmi ta ló agree bẹ́ẹ̀ ọjọ́ kú lọ́jọ́ ìsinmi tí náà yẹn bá ń disturb yín ẹ jẹ́ kí n mọ̀ kí n lè disconnect ẹ̀ tó bá dẹ́ disturb ká fi sílẹ̀ iná Christmas nìyẹn kérésìmesì ọdún dé kérésìmesì ọdún dé ọdún olóyin Nàìjíríà gbogbo nǹkan la máa ń blame Ọlọ́run fún everything na God we dey blame so ẹ jẹ́ n start TikTok náà àwọn tèmi a máa ní Mr. Koiki start TikTok kí ló ṣẹlẹ̀ ká bẹ̀rẹ̀ lórí ẹ jẹ́ n gbélé báyìí máa gbé sókè má block views too much so káwọn tó wà lórí Facebook náà káwọn náà jàǹfààní a lè má pẹ́ kádẹ́kọ̀ ṣẹ̀fẹ̀ náà ni inú ẹ̀fẹ̀ náà láti máa rí òótọ́ everybody dey cry lọ́wọ́ báyìí òun lọ́rọ̀ Nàìjíríà Tinubu ní àmúwọ́ Ọlọ́run ni Mr. Fab ẹ̀rẹ́rìn ni dáàdì mi kí ló ṣẹlẹ̀ abáyínjà gbogbo ẹ̀ ti laná báyìí Nàìjíríà everywhere don laná Christmas ló ń bọ̀ báyìí nísìn kò sówó nígboro gbogbo èèyàn ló ń complain the gods are not to be blamed mo tún torí átíkù kan tí Tinubu ní ìṣẹ̀lẹ̀ táwọn military bọ́ǹbù Kaduna yẹn pé àmúwọ́ Ọlọ́run ni aago 11 ló ṣẹ̀lù ní London ilẹ̀ṣẹ̀ mọ́ ni tó bá jáde sí ìgboro nísìnyí wàá rí pé ilẹ̀ṣẹ̀ mọ́ ni crime náà wà nílùú yìí bí ṣe máa ń sọ ní gbogbo gbà wọn àìkí yàn kan sọ fún ẹ pé kò sí crime o crime tó ń bẹ nílùú yìí ẹ jẹ́ n start to mix it up just reason ó ti dójú ẹ̀ báyìí o everywhere ti laná Nàìjíríà o gbogbo èèyàn ló wá ń complain gan báyìí mo lọ sábẹ́ péjì Ṣèyí Tinubu ẹ̀wọ̀n kéwì máa ń káàkiri Snoop Doggy ni mí mo ráyàn tó ń sọ fún Ṣèyí Tinubu pé ọ̀rọ̀ tó wà ńlẹ̀ nísìn bàbá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìyà ń já àwọn aráàlú mo ní ìyàkẹ́ ẹ fi Ṣèyí Tinubu sílẹ̀ ó lọ sí kíní Pọ́ládé Farasin àbí kíní yẹn ṣe pé Pọ́ládé Farasin ṣe nǹkan kan kákọ̀ṣẹ̀fẹ̀ ni kò ń ṣe full program láwa o ẹ máa fi kọ́mẹ̀ntì síbẹ̀ kémi náà máa kà síta if not máa pa program á lọ sùn bẹ́ẹ̀ bá ti comment ẹ̀yin náà bá wa máa comment kájọ ṣe fàájì èmi ò kúkú níṣẹ́ ilé mo ti ń operate ó sì dìjọ́ Wednesday kí tó bọ́ sí gbòòrò inú òtútù gbogbo àti bá wà nílé mi mo lè sùn mo lè jí ìyẹn lọ́jọ́ ń pè ní work from home ọmọ bá ń pè ní work from home inú ilé mo ti ń ṣiṣẹ́ àwọn èèyàn ti ń wọlé lórí TikTok àwọn tó ń dúró dè mí nìyẹn Mr. Ṣọlá Jamiu ṣé mi lẹ́ ń dúró dè ẹ̀yin lẹ kọ́kọ́ wọlé sórí TikTok mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí àlàáfíà lẹ́wà o ayọ̀ ni o ó rà kó àwọn white garment tó máa ń sọ bẹ́ẹ̀ wọ́n ní ayọ̀ ni o àwọn èèyàn ti ń wọlé lórí TikTok ní kíákíá ní wàjúwàjù àti ìbẹ̀rẹ̀ gbogbo platform tó kù kákọ̀ ṣẹ̀fẹ̀ náà ni
ẹ̀fẹ̀ la wà lálẹ́ àti ní full platform. Mr. Kẹ́hìndé, Nigeria is going, nothing is Nigeria again. And going, ta ló ti lọ sí auction rẹ̀? Àgbọ̀ going. Nígbà tí màá lọ ra mọ́tò l'auction. And going, tá bá ti lu kíní ẹlẹ́nkan bá ní going. Àṣà àti ìṣe náà ti wọlé lórí TikTok. Ìyá dáadáa, wọ́n ní ẹ kú ètò bá mi. Ẹ̀yin ni ká dúpẹ́ lọ́wọ́ ìyá lálùbáríkà. Dẹ̀ ń bá wa polongo fáwọn èèyàn pé kó wo títì, kó wo bí nǹkan ṣe ń lọ. Bó dẹ̀ ṣe láti rí nìyẹn, bó dẹ̀ ṣe máa rí náà nìyẹn lágbára Ọlọ́run. Ojú ló ń kán bòjí, òun máa débẹ̀. Ọ̀rọ̀ olóyè Ìgbòho nìyẹn. Ẹ̀yin tẹ́ ti wọlé tẹ́ bá ti comment, a máa pa gbogbo program yìí. Comment, ẹ̀kọ́ fẹ́ kí èèyàn kan máa sọ̀rọ̀. Ẹ̀yin ò fẹ́ sọ̀rọ̀ ni. Ẹ̀yin náà bá wa comment náà, kí ló ṣẹlẹ̀? Ẹ̀yin náà comment. Ẹ̀yin ò comment. Àbẹ́fẹ́ ká lọ sùn ni. Comment náà. Ẹ̀kọ́ bazaar auction, à ń lo agogo àwọn ṣẹpẹtẹrì. Oríṣiríṣi ló wà lórí Facebook. Èmi náà máa lọ wo àwọn program kan bá máa kọ́ máa rẹ́rìn ni. Ọlọ́run kó ṣàánú. Ó yá comment. Fàájì là ń ṣe lálẹ́. Mo ì tí ì rí ìyá tó bí mi lọ́mọ. Yorùbá movement sọ pé Yorùbá nation not going back. Confirm nìyẹn. Àwa la ní sí àgbẹ̀yìn. Confirm nìyẹn. Ó yá ẹ máa comment. Mo fẹ́ máa ka comment yín. Ta ló tún wà ń bẹ̀? Mo ò ríyàn kankan. Ṣé ká pa program kí lọ sùn? Mo ní kankan tí mo kà ẹnu náà kà mo ń gbọ́ ẹ̀wọ̀n pé international àwọn ṣẹpẹtẹrì wà látàí bóló wa olórí ẹbí àwọn ṣẹpẹtẹrì oríṣiríṣi ló wà lórí Facebook. Ọlọ́run kó ṣàánú. Níbi táwa kan ti ń pariwo Yorùbá nation, àwọn kan pariwo ṣẹpẹtẹrì. Ẹ rí pé get as it be. But it's good like that. Olúkálùkù ló ń ní kankan tó ń sọ̀rọ̀ lé lórí. Táwọn ń sọ̀rọ̀ lé lórí ni pé why do we blame God? Gbogbo ìgbà la máa ń blame Ọlọ́run fún nǹkan tó ń ṣẹlẹ̀. Kí ló dé? Ṣé Ọlọ́run ti ṣẹ̀ wá ni? Ẹ̀yin èèyàn mi. Ṣé láìkì fìlà military tí mo dé àbí kí n lọ dé ti Yorùbá nation? Mo kọ̀ rí níbí ìbàyí náà ni. Àwọn fìlà mi dẹ̀ wà lókè. Mo dẹ̀ fi wọn náà disturb ìyàwó mo ti sùn tiẹ̀. Àwọn lọ́bi iṣẹ́ láàárọ̀ ọ̀la. Ilé dẹ̀ lèmi ti ń ṣiṣẹ́. Kí má lọ máa fi tèmi disturb ẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, comment. Ẹ kọ́ máa jókòó síbẹ̀ máa wòyàn. Àwọn díẹ̀ nìkan ló ń comment. Kí ló ṣẹlẹ̀? Èèyàn kan ní ọmọ Ìjẹ̀bú. Ọmọ Ìjẹ̀bú lèmi náà. Ìjẹ̀bú alárẹ̀. Ìjẹ̀bú àfipòmù gàrí. Àbí báwo lọ́yìn máa ń sọ? Àwa Ìjẹ̀bú ọmọ alárẹ̀. We can to start the next platform àbí kí n kọ́ra fílẹ̀ báyìí dáńpọ̀ ti tó báyìí járe. Ntẹ̀ni strength pọ̀ lálẹ́. Ṣẹpẹtẹrì. Èmi ò lè sọ̀rọ̀ ìdí ọ̀dà wọn yẹn. Ó ti wúwo jù fẹ́mi o. Just reason. Má kó bá mi ọmọ kékeré ni mí o. Kó Yorùbá nation lèmi gbé dání. Àwọn oníṣẹ̀pẹtẹrì mọ̀ tó gbé dání o. Mr. Kolo 29. Báwo ni àwọn èèyàn ṣe rí economy Nàìjíríà sí báyìí? Galloping economy bí àṣà Pastor Adépọ̀jù. Wọ́n nígbà tí Margaret Thatcher wá, ó ní galloping economy ní Nàìjíríà. It's a galloping economy. Ó máa ń gallop ní a lọ sókè, a lọ sílẹ̀. It's a galloping economy. Ṣàlàáfíà ni gbogbo wa. Ṣé dáadáa ni mo tún bá yín? Ìyà ń jẹ wọ́n àwọn èèyàn nílùú Nàìjíríà gidi báyìí o. Ṣé wọ́n complain fún yín ni Mr. Salami? Nígbà tẹ́ ń sọ fún wọn pé ká má dìbò. Wọ́n náà wá Yorùbá nation la fi bà Nàìjíríà jẹ́. Àbí nǹkan tó sọ kọ́ nìyẹn ni. Èmi ò rò pé ìyà ń jẹ ọmọ kankan. Bàbá mi ọmọ Akin ní Ṣẹpẹtẹrì is a town in Oyo State. Do you mean Apẹ́tẹ̀ṣe? Ṣẹpẹtẹrì yẹn àwọn kan ló máa tún lò lórí slang kan tó máa ń lò lórí sister wa kan tó máa ń ṣe program. Tèmi náà máa lọ ń jókòó sábẹ̀ nígbà yẹn pé kí ló tún sọ bí wà. Mo mọ̀ kan ní town kan ni. Bàbá mi ọmọ Akin. Ẹ̀gbọ́n mi wọ́n ní Mr. Koiki. People are suffering here in Nigeria. Ẹ ṣọ́ọ̀ṣà abẹ́kan wáìn ni.
èmi ò rò pé èèyàn kan suffer Nàìjíríà o. Everybody they enjoy as far as I'm concerned. Àwọn èèyàn máa enjoy Nàìjíríà lọ sọ fún mi. Gbogbo àti bá pè Nàìjíríà wọ́n ní àwọn gbádùn ní Mr. Koiki ẹ fi wá sílẹ̀. Ẹ̀gbọ́n mi dèrè ó náà sọ pé happy new week no cash in Nigeria. Èmi máa ṣe ní 1,500 níbí báyìí owó kékeré dẹ̀ ní kọ́nà kó ṣàánú mi. Èmi gan wá bó ṣe máa di púpọ̀. Owó dànù. Mo lè sọ fún àwọn ọmọ Oòduà àkọ́yé máa fọwọ́ kan owó mi níbí báyìí. Specimen mi nìyẹn, ibo ni náírà mi wà. Kí ni mo lè rà pẹ̀lú 1,000 naira? Mo lè jẹ lunch àti breakfast. Mo sọ pé dinner o. Ṣé tí bá lè dé ibi tí máa ti jẹun ní búkà? Ẹ̀gbọ́n mi kó ló sọ pé it is very hard here Mr. Koiki. Ẹ tètè wá nǹkan tẹ́ máa ṣe sọ̀rọ̀ Yorùbá nation yìí kó lè tètè wá sí ìmúṣẹ o. But àwọn èèyàn wá sọ pé àwọn suffer náà. Àwọn èèyàn wá sọ pé àwọn suffer. Wọ́n sọ bẹ́ẹ̀ wọ́n ní Ṣẹpẹtẹ́rì is a town in Òkè Ògùn. Wọ́n ṣe wá ń lò as a different phrase ní orí social media. Ó ní sister wa kan mo fẹ́ dárúkọ sister yẹn gbogbo àwọn tó mọ program yẹn. Àwọn méjì ní bá máa ń bára wọn jà. Àmọ́ tó bí ọgbọ́kọ ara wọn ni kò tẹ̀ yé olúwẹ̀. Wàhálà ti pọ̀ jù ní Nàìjíríà. So ẹ jẹ́ kí n kọ́kọ́ lọ sórí Simon Akwa ní continue to stay away 1 kilometer from the kidnapping checkpoint. Má lọ forí gba bullet o. Move away from the checkpoint. Ó ń gbóná ní South East o. Kò ń ṣe bí ilẹ̀ Yorùbá o. Kí lẹ́ni mo wí ẹ̀yin èèyàn mi. Ẹ má fi South East wé tọ̀dọ̀ tiwa o. Àwọn ti ready láti land tiwọn. Wọ́n ti ní má lọ dúró sẹ́gbẹ̀ẹ́ checkpoint o. Stay away from the checkpoint torí àwọn sójà wà níbẹ̀ tó ń pààyàn. Àwọn ọmọ Biafra ò dẹ̀ fẹ́ pa anybody so wọ́n ní kẹ́ stay away. Ṣàlàáfíà ní everybody wà. A sì nínú full program so ẹ má fi program ọ̀lẹ́yìn kákọ́ fi ṣẹ̀fẹ̀ ni. Oorun gbé mi lọ lẹ́ǹkan ni. Bàbá mi Adébísí ẹ̀gbọ́n mi dáadáa wọ́n ní Mr. Koiki they play they don't see it now and they cannot say what surround them. Ṣé àwọn èèyàn ti rí ṣá èmi màrà fún àwọn èèyàn rí kankan. Àwọn èèyàn ní Jagaban ní Mr. Koiki. Wọ́n ní Jagaban. Mo fẹ́ gbé mic mi súnmọ́ mi dáadáa ni o. Mo dẹ̀ fẹ́ káwọn èèyàn máa gbọ́n tí mo sọ mo dẹ̀ fẹ́ máa ka kọ́mẹ́ǹtì yín. Ó yẹ máa fi kọ́mẹ́ǹtì sí ẹ jẹ́ n ka kọ́mẹ́ǹtì yín. Mr. BJ kí ló ń ṣẹlẹ̀? Bàbá ọwọ́ ló tóbi. Mo ní ṣé mo lè ra oúnjẹ àárọ̀ àti oúnjẹ ọ̀sán nínú owó yìí 1,500 àbó ti kéré jù. Ẹ̀gbọ́n mi ní máa ra bread máa dẹ̀ ra butter. Ṣé bread yẹn ṣé mo lè jẹ lẹ́ẹ̀mejì àbí nǹkan ni máa jẹ? Kí ni ìyàwó mi tẹ̀ ṣe náà? Mi dáhùn pé ìyàwó mi ṣe nǹkan kan ṣá. Ìgbà tí mo jẹ oúnjẹ yẹn tán mo sùn ni. Wọ́n Nàìjíríà ìlú rádaràda. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ẹni tó sọ bẹ́ẹ̀ lórúkọ o. Nígbà yẹn máa ní Mr. Koiki ló fẹ́ da Nàìjíríà rú. I remember 3 years ago. Àwọn kan wá ní wàhálà bọ̀bọ̀ yìí ṣe pọ̀ báyìí. 3 years ago ìwé náà mo jókòó sí. Tí mò ń fẹ́ fún tí mò ń pariwo. Wọ́n ní mi mo fẹ́ da Nàìjíríà rú. Mo mọ̀ mélòó mi tí mo fẹ́ da Nàìjíríà rú. Jẹ́jẹ́ mi ni mo jókòó tí mò ń sọ fáwọn èèyàn pé má yẹ ká dìbò. Election kan ni problem wa. Okay, kí ni bàbá yìí sọ? Wọ́n ní Mr. Koiki ó dà pé mo tún lè jẹ dinner níbẹ̀ o. Wọ́n ní can you also buy food with £1 in the UK? Ìbéèrè. Níbo lẹ́yìn wà? Ṣé Nàìjíríà lẹ wà bí ibo ẹjẹ́ ẹ̀kọ́ béèrè ibi tẹ́wà? Mr. Abiba ẹ̀wọ̀n kájọ ń ṣeré ipá nísìnyí. Èmi ò dẹ̀ ń bóyàn lórí bíbá ẹ̀kọ́ tí kí n má bóyín mọ́. Ẹni ṣé mo lè ra oúnjẹ pẹ̀lú £1? Island. Okay. Ṣé ẹ̀yin náà lè ra oúnjẹ pẹ̀lú £1 ní Island? Ẹ̀yin náà ni kẹ́ answer. Ẹ̀yin tẹ́ béèrè ìbéèrè náà ni kẹ́ bá mi answer. Island tẹ́ wà yẹn sà. Ṣé lè fi £1 ṣé lè fi oúnjẹ tẹ́ bá lọ sínú Lidl. Basic food. Kò ń ṣe oúnjẹ Nàìjíríà o. Basic food subject to Island tẹ́ wà. Mo ní kẹ́ lọ ra oúnjẹ Nàìjíríà o. Never. Okay. I'm sure pé rọ́lẹ̀ ń pa mẹ́rin.
I'm sure pé iná mọ̀ bẹ́ẹ̀. Ẹ máa ń pè mọ́ ní ìparọ́ ìrọ̀lẹ́ pa níbẹ̀ yẹn. I'm sure you know that. I'm sure pé tẹ́ bá mú wọn nínú store, ẹ ra a whole full loaf of bread, ẹ dẹ̀ ra ẹyin at least mẹ́fà, ẹ dẹ̀ jẹ lọ́sàn-án, jẹ láàárọ̀. So you know that definitely. I know Nigeria is bad, but kí ló wá ṣẹlẹ̀? A máa gbàdúrà bí. Táwọn ẹ̀wá ti kúrò Nigeria, a máa ní ẹ má máa sọ pé torí ẹ wà níbí báyìí. Ẹ máa wáìn mi. Ṣé ẹ̀ ń wáìn mi ni sà? Kí lẹ́gbọ́n mi dèrè náà sọ? When I lost my niece last week, 2 weeks, I told them about Nigerian situation before the election. We have dispute because they are one Nigeria. I am for Yoruba nation. I didn't support her after election. Kábíyèsí Elédùmarè. Kọ́lọ́run fọ́run kẹ́. Ikú náà nígbẹ̀yìn gbogbo wa. Kí ló wà ńbẹ̀? Just reasoning, £1 fee buy some for Lagos, but it depends on where you want to go. Ọ̀dọ̀ àwọn ní búkà ni. Àwọn lọ sọ́dọ̀ àwọn ní búkà. Ṣé rí problem tó wà ńbẹ̀ ni pé àwọn tí wọ́n sì fẹ́ràn pé Tinubu máa ṣèjọba dáadáa, ó pọ̀ bàjẹ́ lọ́kàn ara wọn. But Tinubu fúnra rẹ̀ má ti ń blame Ọlọ́run báyìí nísìnyí. Ẹ jẹ́ ń lọ sórí People's Gazette. Bó mo ti rí lẹ́ǹkan náà. Ẹ jẹ́ ń lọ sórí People's Gazette. Ó ní in tó ṣẹlẹ̀ ní Kaduna. Ìyá kí ló tún ṣẹlẹ̀ mí báyìí? Sorting fire tragedy. Mother charged with the manslaughter of 4 sons. Granted bail. Wàhálà náà wà nílùú yìí. Problem ti pọ̀ jù. Ó tẹ̀ ní kankan tí mo rí lọ́dọ̀ àwọn Alba Party. Ẹ mọ̀ kí wọ́n sọ fún yín pé àwọn UK government, video lélẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, probability wà pẹ̀lú má gbọ́ video tí mo fẹ́ play subject to because mo mọ̀ tí bá play video lè má jáde lọ́dọ̀ yín in terms of the sound. Ẹ̀gbọ́n mi Adébísí ní even Adébóyè say it proxies is surrounded by vampires and hyenas. Mo kí bàbá mi Sheikh Imam Nazir. Salamu alaikum sir. Bàbá mi Mr. Abib, mo kí yín ní Island. I'm sure pé mo pé £1 ó sì máa ràn kankan tíyàn lè jẹ láàárọ̀ lọ́sàn-án. I'm sure you know better than that. I'm sure you know that. But Nigeria náà kò ń ṣe pé 1,500 ò lè jẹun. Ó kọ́ ẹ̀pọ̀ níwọ̀nba tó máa jẹ náà ni. Tinubu fẹ́ fix Nigeria. Àbí bẹ́ẹ̀ kọ́? Ọ̀nà ló fi gbà fix ẹ̀. Àwọn ọ̀nà òun ló fix, òun ló da Nigeria rú. But kò lè fix ẹ̀. But òun try láti náà fẹ́ fix Nigeria. Tá bá sí lórí ètò is a different thing. Tá bá tó wà lórí ètò yìí náà bá wa pín ètò yẹn. Mo ń bọ̀ ẹjẹ́ lọ wá ẹjẹ́ kọ́kọ́ play lé náà. Mo bí a sound yẹn máa jáde. The 2014 referendum. Okay, ẹjẹ́ ń ṣe báyìí. Àwọn tó wà lórí bíbẹ̀ lè má àwọn ò ní gbọ́. Bọ̀kọ̀ mátà. Ìfẹ́ káwọn tó wà lórí Facebook ti bíbẹ̀ gbọ́. Anyway, Facebook mi nísìnyí náà wọ́n ti restrict ẹ̀ pa. Mo ti wà shadow banned. Tí bá go live àwọn èèyàn kí n rí. Tinubu can't fix any dime, baba. Ẹ má yẹ káwọn ọmọ Jagaban gbọ́ bẹ́ẹ̀ lẹ́nu yín. Ẹ̀gbọ́n mi. Tinubu náà ló máa fix Nigeria. Àwa ní kọ́lọ́run kó fún ṣe. Ọ̀nà tó kọ̀ fi gbà fix ẹ̀ ni mo ti mọ̀ nísìn. Ẹ má yẹ káwọn ọmọ APC má gbọ́ pé Tinubu ò ní fix Nigeria. Tinubu náà ló máa fix Nigeria. Ó ní kódà ó máa ṣe better than Ọbásanjọ́. Ẹ̀gbọ́n mi Yẹmí Fátókè. Ẹ méjì máa lẹ send owó kẹ́. Ẹ ṣé gan ni o. Thanks so much. We appreciate. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ send the message sí wa fún 48 hours respond. It was very beautiful. We love it. We appreciate it. Olóyè ní kòkí ọ̀rẹ́ mú bọ̀. Now, mo fẹ́ play sound tẹ́ fẹ́ gbọ́. Like I said, tonight is just a confloating. So, àní
mo fẹ́ charge laptop mo fẹ́ nígbà tí mo sí Nàìjíríà èèyàn kan ní for where he can't do anything àwọn Jagaban máa fi máa gbọ́ yẹn kẹ ẹ má sọ bẹ́ẹ̀ kẹ ẹ má fi tìyín kó bá Koiki Media kó ìgbà náà máa ní Koiki Media ló ní Tinubu lè fix Nàìjíríà o ẹ jẹ́ kó sọ pé Tinubu lè fix Nàìjíríà o kí gbogbo àjọ máa tanra wa mo kí gbogbo ẹ̀yin wa ẹ̀ka lẹ́lẹ̀ nǹkan sí mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o mo kí everybody o ọ̀nà tí Tinubu fẹ́ gbà fix Nàìjíríà ni mo ti mọ̀ gbọ́ Jagaban wọ́n ní láti gbọ́ 10 o'clock news yẹn níta ká tó mọ tó ń lọ lágbàáyé lọ́n kó ṣàánú ilé ayé ìgbìmọ̀ wà láti pọ̀ jù grandma mi á sọ pé ọjọ́ kú lọ́jọ́ ìsinmi òun lọ̀rọ̀ ilé ayé ẹni tó bá dẹ̀ ti kú kò sí tó kàn mọ́ ẹni tó wà láyé lọ́wọ́ tó máa dé pẹ̀lú problem yẹn tàbí kí lẹ́ni mo wí tí náà ìbá ń disturb yẹn jẹ́ mọ́ kò sì yàn kan níjọ́ kan pé àwọn tó ní bí epilepsy àbí nǹkankan tó kí ló ṣe léèkẹ́ the best thing for anyone that can afford it is to japa bàbá yín jẹ́ ẹ̀gbọ́n mi àbíbá ẹ má ká jà kúrò lórí ètò lálẹ́ yìí o ẹ hàn pé mo rẹ̀ ń jà ẹ ní káwọn èèyàn japa ó dà anybody wọ́n ní tẹ́ bá lè japa kẹ́ japa o gbogbo ẹni tó bá lè japa wọ́n ní kẹ́ japa ta ló wà nínú ilé ta ló sínú ilé ta ló fẹ́ sùn ta ló wà ní night shift Mr. Erinjobi sọ pé we should stop deceiving ourselves nothing can come out of Naija Jagaban máa sọ pé ó máa fix Nàìjíríà ọmọ olódò ọdẹ bàbá Tinubu ṣáde tóun yẹn sì máa ń sọ̀rọ̀ ṣá sísítà wa yẹn ẹ mọ̀ sísítà wa dé tóun yẹn ṣọ́ọ̀ṣì máa ń sọ̀rọ̀ àní bàbá Jagaban mo fẹ́ ká gbọ́n tí Alex Salmond the former first minister of Scotland màá kọ́ sọ tó sọ as a breakdown ó ní àwọn England okay ẹ mọ̀ pé ní 2016 Mr. Dewale ẹ káàárọ̀ èmi ò fi máa lo phrase yẹn ni just reason Clement èèyàn ti KOIKIMEDIA ó nágo mẹ́ta ló ṣẹlẹ̀ lọ́dọ̀ àti wọn àwọn sì wà lẹ́nu iṣẹ́ lọ́wọ́lọ́wọ́ fáwọn tó ń ṣiṣẹ́ ìjọba àbẹ́ni tó ní private business ó nágo mẹ́ta ó kọjá 20 minutes ìyẹn níbi tó ń wà l'Amẹ́ríkà mo kí gbogbo ẹ̀ tẹ́ ń darapọ̀ mọ́ wa mo fẹ́ ká máa lo phrase yẹn pé tí Jésù àbí Muhammed náà bá wá kò lè fix anything ẹ máa ká máa lo phrase yẹn ká kọ̀ fi ṣe respect fáwọn ẹlẹ́sìn méjèèjì yẹn ó máa look like one disrespect it. I know it's the normal phrase a máa ń lò but I don't think it's nice ẹ máa ká máa lo phrase yẹn mọ́ ẹ ká máa lo nǹkan míì tó bá gbé Obama wá kó gbé Tony Blair wá kó gbé any other person wá wọ́n lè fix Nigeria. I think that one is much better. Ẹ jẹ́ ká play video sound ẹnìkan lẹ máa gbọ́ ẹni tó ń sọ̀rọ̀ is a former first minister of Scotland. Máa ká máa lo tàbá gbé Jésù wá bí ànábì wa unnecessary pa àwọn èèyàn lọ́hùn làwọn yẹn jà fà àwọn yẹn sílẹ̀ àwa tá wà láyé nísìn ẹ jẹ́ ká lo phrase àwa tá wà láyé ẹ jà fà àwọn yẹn sílẹ̀ ká kọ́ fi ṣe respect fún wọn ẹ jà jọ gbọ́ fídíò yìí màá wá ṣe analysis lé lórí. Have junked every commitment they made in the 2014 referendum. They have destroyed their own case for the Union. Let's remember just a few of the highlights. In 2014, they told us we would be safe in the European Union if we voted no. Now we are out of the single market and every household in Scotland is paying the price
the Dane Geld of Brexit. In 2014, they told us we would be safe in sterling if we voted no. Now sterling is kept afloat by sky-high interest rates, and every household in Scotland is paying the price, the Dane Geld of sterling. In 2014, they actually told us if we voted no, it would mean lower energy bills, falling, they said, by £50 a household. Now every home in Scotland is paying thousands extra, the Dane Geld of higher heating bills. The Tories have not just wrecked the economy, they have wrecked the case that they argued for the union with it. Mo kí Àkàlàmàgò, mo ti rí signal pé àwọn ti bá wa pín ètò yẹn, tẹ́yìn náà bá wa kọ̀ pẹ̀lú mi pé Koiki ti wà live, tó bá tẹ agree pẹ̀lú mi. In tí àwọn tó ń campaign fún Scotland independent, màá tún play video yẹn lẹ́ẹ̀kan sí, màá wá máa ṣe analysis lé lórí. Ẹ mọ̀ pé mo máa ń sọ fún wa pé ní 2014 England ó deceive àwọn Scottish, ìyẹn Westminster, ó parọ́ pé tẹ́ bá vote pé ká má pín Great Britain yìí, we will remain in the single market tó ń pè ní European Union. Elékété ẹ̀kọ́ Yorùbá wa lẹ́ǹkan nígbà mi ó máa háyàn lẹ́nu. Mo kí ẹ dókítà mi, èèyàn ti KOIKIMEDIA, àwọn ọmọlúàbí apparel, àwọ̀ṣọ lálẹ́, ẹ má bínú, ẹ̀wọ̀n pé bàbá Yorùbá, ibi tí mo sùn sí lélẹ́yìn tí mo dẹ̀wọ̀, mo kọ́ra láìdá ní ètekéte, ẹ̀dẹ̀ ní wà láìláńd bàbá Yorùbá yín ló mà ṣe ń dán báyìí, àbẹ́ ń dọ́gbọ́n sí ni. Ẹ ṣọ́ pé kò ń ṣe Nàìjíríà lẹ́wà, tẹ́ ní Ireland lẹ́wà, ẹlòmínà lè wà Nàìjíríà kò ní Ireland lòún wà ọ́, ètekéte bẹ́ẹ̀ ni, ètekéte. Ẹ ṣé gan ni bàbá mi Habib. Ṣé rí òyìnbó English àwọn ló ní no, I'm in Ireland o, ìyẹn lè wà Ireland náà kó wà ní abúlé Ẹ̀gbá, àwọn ẹ̀pá Ireland mo wà, ó yẹ pé tẹ bá ti fẹ́ pèèyàn ẹni lọ síbi tí mọ́tò máa dún pín pín pín, torí ìyẹn máa jákòóbá fún yàn lójoojúmọ́. Ọlọ́run wà pẹ̀lú gbogbo wa, àdúrà wa gbà, ẹ̀fẹ̀ àti into important là ń sọ níbí báyìí. Kò ń ṣe pé tí Nàìjíríà bá tẹ̀ ń ṣiṣẹ́, at some point náà tá bá decide pé a fẹ́ lọ, a wrong láti sọ bẹ́ẹ̀, subject to even if Nigeria is working, tó bá tẹ̀ ń ṣiṣẹ́, everything ṣiṣẹ́, àrùn oúnjẹ Koiki yé máa fi kitchen ẹ̀ tàn wá, forget about that nonsense, road network wà, security wà. At some point, a ṣe lè ráhùn tó máa agitate náà. I'm sure everybody agree with that. I stay in Sword in Ireland, close to Dublin Airport. Or that ìjọ tí bá máa wá sí Ireland, màá tó àṣírí, màá pè yín, màá ní kẹ́ pàdé mi ní airport. Màá mọ̀ bí Ireland lẹ́wà. Wọ́n yẹn pé kókó máa kó lẹ́wà. Ọlọ́run wà pẹ̀lú wa. Inú ẹ̀fẹ̀ náà láti máa mú òtítọ́. Grandma máa ní ọjọ́ kú lọ́jọ́ ìsinmi. Ṣé rí nígbà tí wọ́n ń ṣe campaign, either to vote to exit European Union, no, kò tẹ̀ tó stage yẹn, either to vote for, mo kí gbogbo àwọn medias wà tó ń ṣiṣẹ́ back to back, kò easy. Bí mi bá jáde, nǹkan jáde, ilé àjáde, ìgbà míì gbogbo àrùn jáde, but mo kí Lady K. Lady K, ìgbádùn ti wà gan-an, sister mi, chop náà kù. Oúnjẹ tó ń gbé wá yẹn Lady K, o máa bá mi send díẹ̀ wá fún KOIKIMEDIA. Ìwọ nìkan tán. Ọlọ́run wà pẹ̀lú ẹ̀. You deserve it. I'm so happy for you. Pure from my heart. You really deserve it. Mo ń bọ̀ níbẹ̀ yẹn. Ní 20, kí ló dé tí ṣe Tinubu ń trend? Ètò Tinubu ló ń trend àbí nǹkan mi? Màá lọ wo níbí báyìí. Ṣé mọ̀ pé ní 2014 ni wọ́n ṣe referendum ní UK? It was just a simple question. Yes or no? Should we remain as one? Yes, no, referendum. But before the referendum,
wọ́n gbé campaign káàkiri ṣẹ́rí báwọn náà ṣe ń ṣe campaign nísìnyí tó fún wa láyè ní Nàìjíríà tí Nigerian government bá agree pé kó push it out sí gbogbo Nigerians whether we should remain as one block or not wọ́n gbọ́dọ̀ fún wa láyè ká lọ campaign káàkiri campaign yẹn lè jẹ́ fún bí i 8 weeks I don't know depending on the time frame àwa ṣe wá vote láàrin tá à ń ṣe campaign yẹn àláǹfààní àti penetrate gbogbo ibi tá a lè wọlé sí tẹ́lẹ̀ tó máa ń block wa ẹjá túgbọ́n nǹkan tí màá yìí sọ kí wọ́n máa ṣe analysis lé lórí let's put it back again ẹni tó ń sọ̀rọ̀ yìí is the former first minister of Scotland wọ́n ń pè ní Alex Salmond Salmond ẹ̀jà gbọ́n ní òun ni leader Alba Party àwọn wọ́n campaign nísìn fún the independent of Scotland independent of ìdádúró Scotland lẹ́ni wàláì kò ń ṣe tẹnu tó bá láǹfààní àti wọbẹ̀ òun náà tútù bọ̀ tó rà pé àwọn Canada tútù ju Scotland lọ àwọn náà ní epo wọ́n ní iná wọ́n lómi wọ́n ní access sí medical they've been together pẹ̀lú UK láti 1700 which is a very long time even before kó tó fi Nigeria together 1900 ó fi Nigeria together àwọn tí wọ́n campaign against the union wọ́n náà wọ́n ṣe mọ́ ẹja gbọ́n tó sọ màá wá ṣe analysis lé lórí. The Tory party have junked every commitment they made in the 2014 òyìnbó yẹn lè máa fáwọn tó wà nílé ó lè wà too fast fún yín ẹ lè má gbọ́ ẹ má blame ara yín ìgbà tèmi náà kọ́kọ́ dé lóye pàdé kí lẹ sọ mo gbọ́ nísìn àwa náà ti di ìní after 25 years only the Tory party bóun ṣe sọkọ nìyẹn but ẹ mọ̀ èmi kàn sọ tèmi from my own perspective only Tory party ló wà níjọba níjọ́ náà lọ́hùn ó ní wọ́n ti parọ́ fáwọn ẹ wá máa béèrè pé Koiki ṣáwọn politician tọ̀dọ̀ sí náà máa ń parọ́ ni wọ́n pa ṣégè rọ nígbà tó ní Saddam Hussein wọ́n ní kinní kan chemical weapon tó bá yìn báyìí everywhere ilé ayé máa dàrú ni wọ́n lọ sí UN àwọn kan veto ẹ̀ America àti UK Tony Blair wọ́n padà lọ jagun yẹn after years later tó ti destroy ìlú yẹn wọ́n wá padà wá wọ́n ní káwọn aráàlú ká má bínú pé intelligent yẹn wrong politicians all over the world they are liars wọ́n kọ́ yàtọ̀ síra wọn díẹ̀díẹ̀ ni wọ́n yàtọ̀ síra wọn díẹ̀díẹ̀ ẹ jẹ́ ká túrí wọn ẹ̀nẹ̀ mo fẹ́ ká gbọ́ dáadáa nítorí pé mo fẹ́ mú kọ̀ọ̀kan jáde níbẹ̀ mo kí grandma Comfort Adélẹ́yẹ káàbọ̀ sórí ètò wọn ní ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run yóò máa ṣagbára dọ̀tun bẹ́ẹ̀ ni orí tí a ń bá mo sùn sí nígbà tí mo jẹ kò dẹ́ ṣe gíra ni mo jẹ dábàá ní gíra mo jẹ truth and question wọn ní ẹ kó ètò ṣàìkábọ̀ sórí ètò tiwa náà mo kí ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko mú ká kọ́mẹ́ǹtì náà Allen Conde ní Tinubu mẹ́wàá ká orí Tinubu èèyàn mẹ́wàá ká gbé together Oracle TV mo kí ẹ àwọn èèyàn ti Guru Maraji nìyẹn má bínú ẹ kí n ti pé bàbá Guru Maraji bàbá yẹn ti bínú sí mi àwọn ní bínú náà ni Allen Conde ní ká gbé Tinubu mẹ́wàá wá irú àwọn yẹn mo like ẹ má ká máa sọ pé tí Jésù bá padà wá tánà bí bá padà wá kò lè fix Nigeria ẹ má ká máa lo phrase yẹn lórí platform tí Koiki Move ẹ lè bá lọ síbòmí gan ẹ má máa sọ bẹ́ẹ̀ is wrong but tá bá sọ pé Tinubu mẹ́wàá ṣé mo ṣe wà on okay mo ṣe wà on tá bá ní Tinubu mẹ́wàá cannot do or fix anything in that country so that means pé ká fi Tinubu méjì sí kankan kò lè fix anything. Mr. Lincoln wá ní that country called Britain slave camp má bá yín jà bàbá yìí wọ́n ní Nàìjíríà camp Britain ní slave trade níbẹ̀ yẹn fúnra rẹ̀ àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn wọ́n ní because this Britain agent called Fulani àwọn bòròró pa wá kò yẹ yín nísìn will never allow him even tí Tinubu bá láníyàn tó dáa pé òun máa fix Nàìjíríà wọ́n ní àwọn bòròró ẹtì àwọn tó ń pè ní bòròró àfi máa lo Fúlàní púpọ̀
tí bá ti ní bòròrò ó ti yé yín kò ṣe pé irú ń bá wa láti sọ orúkọ wọn but torí social media wọ́n àtàkì platform wa tó ń ṣe kékeré. Mr. Kwan wọ́n ní láti Texas, ẹ̀yin Texas lè máa ń dé fìlà ẹ máa lọ ń pa ẹran pẹ̀lú ìbọn yín ńláńlá yẹn ọlọ́run bá wọn pẹ̀lú yín. Mo máa wá America next year lágbára Elédùmarè lágbára wọn nílẹ̀ màá wá tọ̀ káàkiri màá dọ́dọ̀ Easy ní Miami màá láti dé New York tí mo gbọ́dọ̀ rí sísítà mi méjì mẹ́ta níbẹ̀. Mo ní sísítà mi kan ní ẹ má yẹ kí n sọ state yẹn lamẹ́ríkà 3 years ago ó ní Mr. Koiki tó bá fáwọn ní mo ní sọ state ẹ̀ local government state òun kékeré local government ó ní kò ń ṣe tẹnu ó náà máa sọ close to New York àwọn máa lọ gbé gbogbo investors wà láyé 6-figure salary ló ń pa lamẹ́ríkà tí bá pè nísìnyí pa ní ìdòwò wàláì ó ń yá fún mi ni kò ń ṣe pé mo fi ń dẹnu ó fẹ́ràn kò lè sọ Yorùbá dáadáa ó fẹ́ràn Yorùbá bíi kò sí lórí program báyìí kò dẹ̀ ń pè ọdún 3 ọlọ́run bá wọn pẹ̀lú gbogbo yín. Àwọn èèyàn fẹ́ wá invest sílé wọn ò ní wá nígbà tó bá wá tí gọ́ọ̀mẹ̀ntì bá gbẹ́sẹ̀ lé Fúlàní bòròró gọ́ọ̀mẹ̀ntì bá gbẹ́sẹ̀ lé ẹ jẹ́ ká ṣe nàrétì alasámọ̀nì tán ẹ jẹ́ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí. The Tory party have junked every commitment. Ó ní pátì kan wọ́n ń pè wọ́n ní Tory party. Mr. Koiki, I script the name. Okay, thanks so much. What I mean by that? Then I can take a comment, can not lose distraction. The Tory party have junked every commitment. America, UK, abroad, junk food là ń jẹ tó pọ̀ jù. Mo kí àwa rí sí Ashiru mo fi tọ̀tọ̀ kí yẹn káàbọ̀. Ẹgbó mi sẹ́gbẹ̀, ẹ̀dẹ̀gbẹ̀ tí sẹ́gbẹ̀, ẹni tó bá dẹ̀ mọ brandy mu àbí whisky, ẹ má kọ̀ yóò para yín tẹ́ bá ń lọ bí iṣẹ́ lọ́la. Don't drink and drive o. Sherry APC, PDP, they've junked all their commitments. Mo kàn fẹ́ lo terms ti Alex Salmon náà mo fẹ́ gbé padà wá sí ti local grassroots wa. Tí bá sọ fún yín pé àmàlà àti gbẹ̀gìrì politics ló ń ṣe nílé kí ló dé tí kinní tán fún mi ní okay. I'm not bínú because each time I move away from the screen, it looks like I'm not seeing anything there. But mo ṣe ń rí comment. Mr. Davidson sọ pé if Brazil is already beating you 100-0 first half, miracle of Dama is a mirage. Ẹ mọ̀ pé all the time ni máa ní politics in Nigeria, politics Baba Adelabu, politics Burújì Kàṣámù, kọ́lọ̀ fọ́run kẹ, Burújì ti lọ́ntì ẹ̀ nísìn. Owó yẹn máa ń pọ̀ èyí tẹ́ sẹ́ndì wá nísìn ẹ ṣe gan-an èyí tẹ́ fún wa ní gift lórí TikTok tábà kúkú wá náà ẹni fún wa ní gift so encouragement kan lè ń ṣe fún wa because gift yẹn náà comment yín àti ebú yín ara encouragement ni because mo lè decide pé kí n máa ṣe nǹkan míì mo ti rí logo ìyá mi tó ń bá ti wọlé ní tiẹ̀ mo dẹ̀ send message pé mo ti wà live but ó máa ń rí signal tí bá lọ sọ́dọ̀ mọ̀ sí mi tablet 3 ló wà níwájú mọ̀ sí mi tó bá ń wo ẹ máa wo Yèyé Dára àwọn ọmọ Lúkà àwọn bàbá Èkìtì ìgbà míì tí bá ń tẹ bọ́sà mo dẹ̀ ní kí tèmi wọ́n ní mọ̀ sí èwo lẹ́ ń wò ní gbogbo wọn lẹ́ni nísìn ṣé tèmi lẹ́ ń wò ní wọ́n ní wọ̀ sí life now mo ń wọlé dikè lọ́wọ́ kọ́lọ́n bá wà pẹ̀lú ọgbẹ̀yìn ìyá wa ọlọ́ba dúró tì yín mọ̀ sí mi tech savvy ìgbà tó pé 70 years ló padà lọ sí university ó lọ ṣe 3-year course àwọn kan níjọ́ náà lọ́wọ́ ní àlájá ìtorí owó tó ń fún yín ìmọ̀ tó wà lórí mọ̀ sí mi nísìn ó jọ àwọn ìyá yẹn lọ ìlú tíyàn bá wà you take all the necessary opportunity because ẹlòmíì wọ́n ní bí àtorí owó làwọn ìyá yẹn ṣe padà sí school wọ́n mọ̀ pé ìmọ̀ ni wọ́n sí mi lọ kọ́ ìyá tó ti ń ṣe business kó tó bí mi ní 1970 ó wá l'opportunity láti lọ ṣe university degree law ni mọ̀ sí mi fẹ́ ṣe but she has some surgery níjọ́ náà long I don't want to go into details kò ń ṣe fún public consumption kò wá lọ ṣe law ni mọ̀ sí mi fẹ́ read she was the secretary of mobile oil níjọ́ náà long ọ̀gá wọn ẹ bá ń forúkọ ẹ̀ síbẹ̀ ó ní kọjọ lọ sí OPEC headquarter kọ́ relocate lọ nígbà tó post ẹ̀gbọ́n wọn lọ mọ̀ sí mi kí ló ń ṣe níbẹ̀ òun á fi Nàìjíríà sílẹ̀ àtọkọ òun á lọ gbé ní Nàìjíríà òun á lọ gbé ní Switzerland ẹlòmíì ò tí ì rí ìyàwó ẹ̀ nísìn láti bí ọdún kan ẹlòmíì ò tí ì rọkọ ẹ̀ ẹlòmíì bímọ sí abroad ìyàwó wà nílé
oríṣiríṣi lifestyle là ń gbé nísìn, lifestyle tí bàbá mi ò gbé lè mi gbé nísìn ẹ̀dá kọ̀ọ̀kan mọ̀. Mo kí ẹ ẹ̀gbọ́n mi Milano, wọ́n ní education is the ageless, God bless her. Mo ti fi picture mọ̀ sí mi tó fi graduate wà láìtàlá ìsọ́mọ̀ bẹ̀lá nígbà tí mo sì mi kó tó ṣe tán first born wa ó padà sí university ni pé kí ni kọ́ ti gbọ́ ìyá òun lọ sí university òun ò ní degree. Ẹ̀gbọ́n mi kọ́kọ́ ó padà lọ sí school ẹsẹ̀kẹsẹ̀ ni. Is another topic. Education is important. So fún mi pé ẹni tó jókòó yìí èmi ni last man standing màá kọ́kọ́ fi education Yorùbá nation màá link ẹ̀ mọ́. Ẹ jẹ́ padà sí arákùnrin máa rewind ẹ̀ mo fẹ́ ká gbọ́ dáadáa ni gbóhùn sókè. The Tory party have junked every commitment. Dúró síbẹ̀ yẹn. The Nigerian APC, yes, ọ̀gá wọn was late Chief M.O. Fayide, Google it. Late Chief M.O. Fayide, former OPEC Secretary General. Àwọn èèyàn kì í gba bribe. Momsini was the secretary fún bàbá yẹn. Ìjọ náà lọ́n, wọ́n ní kó wá lọ sí OPEC headquarter. Momsini rán àwọn afọkọ sílẹ̀, àwọn afọmọ sílẹ̀. Kí ló ń ṣe lópec? OPEC wò. Àwọn ìyá tó ń ṣe U-turn lọ sí Amẹ́ríkà. Momsini máa ń ṣe U-turn lọ sí Amẹ́ríkà. A lọ níjọ́ Friday, a dé níjọ́ Sunday. Má sọ fún mi pé Nàìjíríà máa dá Bọ́lá Tinubu Jagaban. Èyí máa fi ṣe ẹ̀fẹ́ ní ọ bàbá Jagaban. Àti Jagaban àti Peter Obi àti Ṣòwòrẹ́ tèmi ní Ṣòwòrẹ́ ti send message sí mi ó ní Kóìkì Akérédolú ti ní kí DSS kó má jẹ́ kí ọba jẹ́ káwọn lo palace hall tó fẹ́ fi ṣe campaign ohun tí mo tó máa ṣẹlẹ̀. Ṣòwòrẹ́ ti send message sí mi. Ṣòwòrẹ́ do or die ni ó ti sọ pé revolution ló máa pín Nàìjíríà ẹ fẹ́ gbàgbọ́. Mo kí ẹ TJ bàbá tó ti wà lẹ́nu iṣẹ́ Ọlọ́run bá wọn pẹ̀lú ẹ. Merry Christmas in advance. Ẹnu ọdún bá báláyé ló ń ṣọdún. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Wàá lọ lálẹ́ Friday, wàá dé láàárọ̀ Sunday. Ìrìn àjò táwọn sí mi máa ń rìn nìyẹn. Wọ́n pè ní U-turn in the 80s. Èèyàn mélòó ló lè ṣèyàn nísìn? Ẹni bá jápa nísìn. Ẹ̀gbọ́n mi Àbíbá tó wà ní Island ẹ̀ ti ní Kóìkì. Ẹni tó bá lè jápa, ọmọ jẹ́ kó jápa o. Èmi níbẹ̀ ni mo fòun tẹ̀ sí. Ẹ káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí. Orí ètò KOIKIMEDIA la wà. Àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Mo ní gbogbo ìgbà ni máa ń lo language yẹn pé ní Nàìjíríà politics ẹ̀bà àtàmàlà òun ló ń ṣe. Wọ́n ṣe politics òótọ́ fáráàlú. Tó bá ń ṣe politics òótọ́, a máa rí impact in the last 20 years after tá ti padà sí democracy ní 1999. Mo wá ń bi gbogbo àwọn ọmọ Yorùbá lálẹ́ yìí àtọmọdé àtàgbàlagbà mo ń bi wá pé ǹjẹ́ a lè fọwọ́ sọ̀yà pé látìgbà tí politics ti dé padà ní 1999 ìyàtọ̀ ti wà. Ó lè wà in a small percentage after bá fi parọ́ fúnra wa. But in terms of ṣé ìyàtọ̀ tí wọ́n ń ṣe democracy nísìn impact wo ló ní fẹ́mi impact wo ló ní fẹ́ ọ̀wọ́ kí ló dé tá à ń blame Ọlọ́run fún gbogbo nǹkan. Mo kí ẹ Dizzyman èèyàn ti KOIKIMEDIA bàbá mi testimony okay what is the late message yẹn wọ́n fẹ́ bá mi rewrite ẹ̀. TJ bàbá ní many of the people are still sleeping àwa la máa jí wọn iṣẹ́ tí mo ṣe ń ṣe bíbá nìyẹn wàhálà tí mo ń ṣe nísìnyẹn a gbọ́dọ̀ wake up àwọn èèyàn. Ṣe rí junk tí alẹ́ salmon lò yẹn tá a bá dá padà sí local òun ní àmàlà àti gbẹ̀gìrì politics. Ó ní àwọn Tory party wọ́n parọ́ fáwọn ní 2014. Tory party ló sì wà níbẹ̀ nísìn ìyẹn Rishi Sunak. Rishi Sunak is 43 years old. Mo jù lọ lọ́jọ́ orí. Rishi Sunak, Prime Minister UK. Mo jù lọ ní ọjọ́ orí. But wọ́n ní ọjọ́ orí kọ́ la fi ń ṣe kí ni? So tí a bá jókòó sí bíbáyìí ní èjì tèmi náà sọ pé in tèmi ń rí tí Bàbá Akíntóyè rí Bàbá Akíntóyè is 2 times older than me. Wọ́n lè yọ èjì mi méjì kúrò lára Bàbá Akíntóyè wàláì. Grandson làwa jẹ́ fún Bàbá Akíntóyè. Grandson ni because bàbá tó wà ní 88 if not 89 kò ń ṣọmọdé.
bàbá yẹn wá ń sọ fún àwa ọmọ kéékèèké, ẹ̀yin tẹ́ ń gbọ́ mi àbáyínjà, bàbá yẹn wá ń sọ pé ọ̀rọ̀ Nàìjíríà àwọn ti gbìyànjú ẹ̀ ní Second Republic, kódà wọ́n fẹ́ destroy bàbá yẹn. Ẹ mọ̀ pé mo ka ẹni tó bá wo program tí mo ṣe lọ́sàn-án tàbá ní time bí a máa kà á lẹ́nìí, if not àsọdọ̀la, the history of the Yoruba people, 591 pages. 1978 ni bàbá Akíntóyè tí ń ṣe draft ìwé yẹn. must be bá rèmi náà lórí bọ́ra ni a máa sàmì bẹ́ẹ̀, orí mi a máa wí pé àbí kí n ya dọ́là fún bọ̀bọ̀ ẹ̀, wọ́n ní must be, ó dà ń pé ó fẹ́ gbowó lọ́wọ́ mi ni o, eléyìí tó ń sàmì wọ́n á pé ó fẹ́ kí n send owó wá sọ́dọ̀ òun, ọlọ́run bá wà pẹ̀lú ẹ̀, a very loyal man. Tó bá ń sàmì loyalty ni, bẹ́ẹ̀mi náà ṣe ni sí Ìgbòho nìyẹn, bẹ́ẹ̀mi náà ṣe lè sẹ́yìn ọmọ Yorùbá nìyẹn, nǹkan pè ní loyalty nìyẹn, kò mean anything, mo ò fún lówó rí. must be ṣé mi àti ẹ ti ríra ṣá, mo doubt ẹ̀. must be èmi àti ẹ ò ríra náà nígbà tí mo wá sílé, mo rò pa ríra, mo rò pé mo rí must be rí, wàláì mo rò pé mo rí must be rí, no àìtí ríra báyìí physical báyìí. Yes, nílé bàbá Ìgbòho, wàláì mo rántí mọ́, mo lè má rántí mọ́, wàláì ó náà ríra. Easy mo rí ẹ, o ti gbórí wọlé, èèyàn ti KOIKIMEDIA ti sọ̀rọ̀ kọjá láàárọ̀ yìí. Okay, must be náà ríra. Yes bàbá, in Chief Sunday Igboho's house. Ó mọ̀ pé rò pọ̀ nígbà yẹn. Bí ó dé introduce ara ẹ̀ dáadáa níjọ́ náà lọ́hùn, probability wà, yeah. Àfihàn sílẹ̀, èèyàn dáadáa ni must be. Ẹ bá máa support ẹ̀, èèyàn dáadáa ni, wàláì. Mo ní 2014, mo kí ìyá wa Fọláṣadé Fáládé, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín because orúkọ yín wà lára àwọn tí oyè yín ká má tún lọ síbẹ̀ yẹn mọ́ 48 hours. Èyí tẹ́ bá wa respond, ẹ ṣé gan ni. Àwọn kankan náà ṣì ń sọ pé Koiki 48 hours kò sí tó kọ àwọn, táwọn bá ti ní àwọn send ẹ̀, ṣé wàá bá wa send ẹ̀ ní no problem. Ìyá mi mo kọ orúkọ yín sílẹ̀, orúkọ yín wà lára list, ẹni tó orúkọ sí lára list kò matter because gbogbo náà lẹ ti support, lẹ ṣe support, bẹ́ẹ̀ ṣe ń ṣe síbí báyìí náà lẹ ń ṣe sọ́dọ̀ Lady K, lẹ ń ṣe sọ́dọ̀ Yèyé Dára Àkọ̀wé, lẹ ń ṣe sọ́dọ̀ Yorùbá Wuyì. So we are all spending money on a daily basis. Àdè lówó ta fi gbà lọ́wọ́ politician, tí Ìgbòho bá fi gbowó lọ́wọ́ politician nísìn, gbogbo náà lẹ máa ní Koiki ẹ wá lọ gbowó lọ́wọ́ Jagaban, ẹ ti dalẹ̀ ọmọ Yorùbá nìyẹn. So kàkà bẹ́ẹ̀ lẹ́ǹkọ̀ọ̀kan bẹ́ẹ̀ àwa ayọ̀ sí yín lára, èyí náà ayọ̀ sí wa. Màmá tó bí èmi gan fún ara mi 200,000 naira lòun náà kó sílẹ̀, bó ṣe rí nìyẹn. So mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé nǹkan sí. Now something played out, ká padà sórí real conversation, ẹ̀fẹ̀ ti pọ̀ jù. In 2014 wọ́n ní wọ́n máa ṣe referendum ní UK. Èmi dẹ̀ wà nílùú nígbà yẹn, èmi náà ṣe mọ̀ bá ṣe rí bàbá Akíntóyè, kọ́nà bá wa bless bàbá yẹn. Ṣe mọ̀ pé nísìn ló ṣe wá tí wọ́n ń yà wá dáadáa pé ṣé ó yẹ káwọn náà máa béèrè fún the same thing ní Nàìjíríà. Èyí tá a fi ń sọ pé àwọn Afẹ́nifẹ́re ká restructure Nàìjíríà, ẹ mọ̀ pé yẹn làwọn gbogbo yẹn la máa ń gbọ́ all the time. A máa restructure Nàìjíríà ni. I was in this country in 2014. 5 years after, àwa náà wá ń campaign for the same thing tí Scotland in campaign fún. Ẹ gbọ́ mi dáadáa yẹn mọ́ Yorùbá. 2014, ẹ má bínú, I have different cameras, 1, 2, 3, 4, 5. Márùn lélẹ̀, then laptop wà níwájú mi. Adẹ̀wà lórí MixLR náà. Ẹ jẹ́ n wò bí àwọn ti MixLR. Okay, èèyàn kan wà níbẹ̀, mo kí whoever is there. Tó bá jẹ́ pé Ògúnmọ́lá ni á ti kí mi, but ẹni tó wà níbẹ̀ kó ra dákẹ́, bí a data tó ní kékeré ni, a ti ṣe 43 minutes already. Ọjọ́ náà kì í pẹ́ o. Ọlọ́mọ yìí kí yàn jẹ gbèsè o. Ní 2014, Scotland wọ́n demand pé àwọn fẹ́ lọ. Ẹ dẹ̀ mọ̀ pé bíyàn bá sọ pé òun fẹ́ lọ, kódà ẹlòmíì abroad ó fẹ́ padà sílé ó ti sú, but tó bá tó wé gbogbo option yẹn, ọmọ jẹ́ ń padà sílé, I take risk.
sometimes the risk will bounce back. Call on phone kẹ́ àwọn ẹ̀gbọ́n wa méjèèjì. Mo kàn fẹ́ rán yín létí ni Dr. Borode tó lọ sílé. Kódà wọ́n tún fẹ́ sọ pé àwọn bòròró kọ́ ló pa. Ẹ̀gbọ́n mi Gbénga Owólabí láti Maryland. Ó lọlé ẹ̀mí ẹ̀ lọ. Ẹni tó wá láti Nàìjíríà náà wá sílùú yìí àbí tó ń travel, girl kan travel láti Nàìjíríà nígbà tó dé Egypt, wọ́n ló kú nínú plane. So things happen, you know, let's just say shit happen, okay? But politicians are very, very tricky people. Àti ní abroad, àti nílé, irọ́ pọ̀ fún wọn. Ó kàn jẹ́ pé ti abroad, tá bá mú wọn pé ó parọ́, a máa lè sọ pé ó ti parọ́, àwa pè wá fún inquiry. Irú yẹn là ń rí lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú ìtí Boris Johnson wá ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Alex Salmond fídíò yóò ṣe release ẹni o, ẹ̀wọ̀n pé àwọn campaign nísìn fún the exit of Scottish from Great Britain. Alex Salmond wá ní in 2014 there was a referendum, but the Tories, kí ló sọ bẹ́ẹ̀ again ẹja gbọ́. The Tory party have jumped every commitment they made. The Tory party have junked gbogbo irọ́ tó pa ní 2014. Mo kí grandma lé Àjàyí kábọ̀ mọ́. Lọ́wọ́lọ́wọ́ nísìn, Bàbá Jagaban irọ́ ló ń pa fún yín. Ó lè má sit well pẹ̀lú wa, but irọ́ ló ń pa. Òun ní manifesto, òun máa gbé Cardoso wá. Náírà lọ sọ pé ó ti di scarcity báyìí nísìn. Òun máa gbé Wálé Ẹdùn wá, ó mọ̀ nípa ẹ̀. Òun máa gbé Gbàjàbíàmílà wá, ó mọ̀ nípa ẹ̀. Òun máa gbé Màtàwálí olè tó jí 50k ní state ẹ̀, wọ́n ti gbà lọ́wọ́ ẹ̀ nísìn. Òun máa gbé Gàndọ́là tó Bàbá Rìgà, former governor of inú bíbẹ̀ ló kó dọ́là sí. Ó squeeze ẹ̀ sí bíbẹ̀ kò mọ̀ pọ́n record òun. The same set of criminals ló surround Tinubu báyìí. Àwọn àyẹ́nà bẹ́gbọ́n mi sọ lẹ́ǹkan, àwọn àyẹ́nà ló surround ẹ̀. Bó ṣe surround Buhari náà nìyẹn. Bó ṣe surround Jonathan nìyẹn. Yar'Adua ìyẹn tẹ̀ ti kú. Ìyàwó ẹ̀ ń protect ẹ̀ pé kò tí kú kó lè bá rí owó kó jẹ. Ṣòwòrẹ́ wá pariwo síta pé Yar'Adua ti kú o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Yar'Adua ti kú. Ṣòwòrẹ́ ló kọ́kọ́ pariwo ẹ̀ ní Sahara Reporter. Òun ti ní evidence. Yar'Adua ti kú. Wàrí Jìnàdù ní we must denaturalization, weaponize naira over and over. Mo kí ìyá mi Ọlájírè Kókà. Now, in tó mú òyìnbó politician sọ pé politician tìlú yìí parọ́ fáwọn. Irọ́ kẹ̀, kí ló lè fà ẹja gbọ́n tó sọ. Made in the 2014 referendum. Ní 2014, there was a referendum. Màá ṣàlàyé fún yín torí ọ̀rọ̀ tiẹ̀ ó lè máa lọ gbígbà tí yàn ń sọ̀rọ̀ bí àwọn ni. Má blame rẹ̀ tó bá gbọ́n tó ń sọ dáadáa. Ìgbà tèmi náà dé ìlú airport gbogbo tó ń bi yes ni mò ń sọ. Èyí tí kò yẹ kí n sọ no gan, mo ti sọ yes because ó ní gbọ́n tó ń sọ dáadáa. Welcome Mr. Koiki, where are you gonna be doing? Yes. Are you gonna be here for 6 months? Yes. 6 months ìbáyìí mo ti wà nílùú 25 years. Ìgbà tí mo gbọ́n tó ń sọ. Are you gonna be back to Nigeria? Are you gonna be going back to Nigeria after your money? Yes. Are you gonna be here for 25 years? Instead kì í sọ pé no, mo ní yes. Bí àyìn kan ló jẹ́ kí kéèsì mi pẹ́, Ọlọ́run nìkan ló mọ̀, k'Ọlọ́run kó ṣàánú. Immigration wàá máa lé ni. Kò dẹ̀ sí kéèsì tó dáa bí àṣà mọ̀ sí mi. Gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń try láti yanjú immigration ní Ọlọ́run á fún yín ṣe délẹ̀. L'Amẹ́ríkà, ní Canada, ẹ̀rí ìwé yẹn gbà. Second identity ni. But the real identity kò ṣe Nigeria. Ní 2014, they lied to the Scottish people. Ẹja continue. They have destroyed their own case. Mo like ibẹ̀ yẹn. Only they have destroyed their own case for the union. Let's reflect it back to the present day Nigeria. Ana wà nínú country kan.
right? Nínú country tá wà yìí àwọn kan ṣe sharia, a country mo kí Timajek Koiki ògbóyìnbó, he say yes to everything. Mo ti gbọ́ nígbà tí mo wọlé tí wọ́n lè sọ fún mi pé tó bá ti dé airport tó bá ṣáà ti ń béèrè nǹkan kan sọ pé yes. I'm not at airport tí mo jápa ní 1998 mo jápa ní má jẹ́ kí ọkàn tún èmi jápa ní 1998 ìyá mi ti rí foresight pé Nàìjíríà kẹ jápa yẹn ò tẹ̀ tí àìtí lò nígbà yẹn mo jápa dànù ni. Mo dé airport báyìí Gatwick airport, immigration officer, welcome to London. Yes. By 25 years mo ti jáde kúrò nílùú, 15 years mo lè kúrò nínú 15 years wà látàlá ìsúnmọ́ bí láì mo tún jáde kúrò nínú airport ìlú yìí. Ìwọ̀ṣẹ́ wà sọ pé Nàìjíríà máa gbádùn. 15 years mo tún rí immigration officer ní point of entry. Andrew no check out to Nigeria. Koiki no check out to Nigeria go survive. Nigeria go survive. Africa. TJ bàbá náà òun lọ ní 2000. Ó yá ẹ máa fi déètì sí. Ìgbà ọlẹ̀ yìí náà sá lọ. Ẹ̀gbọ́n mi Àbíbá ẹ máa fi mi rẹ́rìn. Ìgbà ọlẹ̀ yìí sá kúrò Nàìjíríà. Ẹ̀yin ti lọ láti 80 ní àbí 90. Àbẹ́ ń ṣẹ̀ṣẹ̀ dé. Ẹ bá mi fi síbẹ̀. Ta ló tún dé lẹ́yìn mi? Ta ló máa dé lọ́la? Ọlọ́run á jẹ́ kó rí visa yẹn gbà. Ó ti lọ. Passport ẹ wà lábẹ́ tùràrí báyìí. Wọ́n ṣàdúrà sí kó tó send ẹ lọ. Ẹ̀gbọ́n mi Àbíbá ẹ̀yin ṣe wọlé ní 5 years. Ó dà mo tún dash yín lọ́nà another 5 years. A máa pẹ́ nílùú yìí, àwa la máa jẹ̀lú ìpa. Mo lẹ́gbọ́n mi kan, ẹ má bínú pé mo tún ẹ̀fẹ̀ níta lẹ́yìn. Inú ẹ̀fẹ̀ náà láti máa róòtọ́. Mo ní dárúkọ ẹ̀gbọ́n yẹn. Ó mọ ṣégèwé. Ó ṣiṣẹ́ pẹ̀lú àwọn Labour Party. Bó ṣe ń ṣe láyé ló ń ṣe lọ́run nílùú yìí. Tí wá sọ fún yín pé nígbà táwọn Tony Blair fi lọ, ẹ̀gbọ́n tí mo sọ yìí wà ní UK o. Àwọn mẹ́ta gbọ̀ngàn tó ń tún nìyẹn. Iṣẹ́ tó ṣe fún Labour Party mo ní sọ àdúgbò tó wà. Nígbà tí ìgbà mo ṣe mọ̀ pé nílùú yìí wọ́n ń ṣe láyé ló ń ṣe lọ́run. Nígbà tí àwọn Tony Blair lose election, ó wá ń bi àwọn tó jẹ́ key actor tó já ẹ̀yin kàn rí àwọn politicians nílùú yìí, àwọn ọmọ Nàìjíríà kankan wà lábẹ́ tó ń ṣe burújú iṣẹ́ ní research fún wọn. Ẹ̀gbọ́n yẹn wà lára wọn. Odindilé ló gbé fún ẹ̀gbọ́n yẹn nílùú yìí. Mo rí rẹ́rìí. Ilé ọbí pé kí ló fẹ́ because election ti tán àwọn ti lose but ẹ mọ̀ pé ti bíbà ó ní system tó ṣe máa ṣe tó máa kò dàbí ti Nàìjíríà. Wọ́n ní bó ṣe ń ṣe láyé ló ń ṣe lọ́run. Mo sì mi mọ ẹni tí mò ń sọ yẹn. Tí bá pè wọ́n lálẹ́ nísìn wá gbé kọ́ọ̀lù mi. Wọ́n bá mi sọ̀rọ̀ ní 3 weeks ago. Wọ́n fẹ́ lọ ṣe ẹ má kí n sọ ìtókù ẹ jẹ́ n fi yẹn sílẹ̀. Gbogbo ẹ̀kọ́ la máa sọ. Private nìyẹn. Now, ǹjẹ́ union ṣì wà láàárín àwa àtàwọn Haúsá? Tílẹ̀ ṣe mọ́lẹ̀ ní nísìn. Ẹ̀gbọ́n mi triple DRS. Mo kí gbogbo yín pátápátá. Mr. Adedeji, wọ́n ní regard to our lovely humble saviour CSI. Mo ti bá wọn sọ̀rọ̀ kọjá nírọ̀lẹ́ yìí. Gbogbo owó tẹ́ fi ránṣẹ́ ó ti dọ́dọ̀ bá mi ọ̀ṣà. Ó ní dúpẹ́ lọ́wọ́ yín. Ọjọ́ mẹ́jọ a máa ṣe lénìí nílùú Ẹdẹ. Màmá ìyàwó wọn KOIKIMEDIA team ètò tí ẹmọ special nìyẹn. Mo kí grandma Comfort Ológunjà. Wọ́n náà wọ́n kí gbogbo lé. Wọ́n náà wọ́n kí Koiki. Mr. Peter mo kí yín. Mo ń ṣe analysis fáyìn tẹ̀sẹ̀ ń wọlé how the 2014 referendum of the Scottish people failed to be delivered. It was because the Tory party deceived, lied. Politicians, you know, man, paro, they lie. That staying in the UK will mean that àwọn máa ṣe wà lábẹ́ European Union. Today, UK has pulled out of the single market. Alhaji Sanusi, salamu alaikum sir. Ẹ káàbọ̀ sórí ètò wa. Ẹ bá wa pín, ẹ bá wa like, ẹ bá wa share. Ẹ follow platform wa WD76 Media. Lẹ́ẹ̀kan sí,
late Chief Fayide, màmá mi ṣiṣẹ́ pẹ̀lú bàbá yẹn, wọ́n gba bribe, tó bá fún kò nígbà, kò dẹ̀ ní fún wọn náà ní bribe. He was the secretary to the OPEC níjọ́ náà lọ́n, kọ́lọ́n fọ̀run kẹ́ gbogbo àwọn bàbá bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, wọ́n ṣe wàhálà fún Nàìjíríà. Gbogbo àwọn wàhálà tó ṣe gan, àwọn ọmọ wọn gan jẹ́rí ẹ̀ nísìn, àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ Fúlàní, àtàwọn ọmọ Yorùbá, àtàwọn ọmọ Haúsá, àtàwọn ọmọ Ìgbò, àwọn ló ń gbádùn Nàìjíríà. Àwọn tó jẹ́ genuine Nigerians tó ṣe wàhálà fún Nàìjíríà, àgbúrò àwọn ìran wọn mọ́ báyìí. Why did Alex Salmond say that the Tory party is a junk party that deceived the Scottish people? They also destroyed their own case for the union. Ọ̀rọ̀ yẹn wà very, very important. As the Yoruba people are campaigning now, we can literally say that with the amount of evidence against us in Nigeria, we have every right to pull out of the union. Hausa still has some rapport with Yoruba in looting. Mama mi kí ìyàwó Comfort Ológunjà, ẹ mọ̀ pé platform Nigeria Latin stream, so àwọn kan wò mí lórí backup channel. We're trying to get to the 1,000 subscription. Àwọn èèyàn tí subscribe, ìyẹn la ṣe ń run it, because ìdí tí mo ṣe ń run ní YouTube backup mi ni pé mo realize pé tí bá lọ upload video sí lórí, wọ́n calculate as a reused content, and it's not good for YouTube. YouTube will like it. That is why we go live on the backup channel. Ẹ̀wọ̀n pa kì í lọ live báyìí tẹ́lẹ̀, àkọlọ̀ máa lọ upload videos ní. Mo wá realize pé YouTube bẹ̀rẹ̀ sí sọ pé no, video yẹn o ti lò náà, ìwọ kọ́ ló ní. Èmi náà ní, wọ́n ní no. Mọ̀nàdà tó bá jẹ́ bẹ́ẹ̀, every time we are going live, we will go live on the backup channel. Títí tá máa fi rí the necessary subscription on it. Ìyá mi Títí Lọlá Ṣọ̀ní, Nigeria is completely finished. Ìyá mi ní he worked very for the oil industry. He doesn't receive or take bribes. Ìyẹn bàbá wa late Chief M.O. Fayide, kò ń gbà, kò dẹ̀ fún yàn. How many people like that today? Very, very few. Let's come back again. The northern part of Nigeria, bẹ́ẹ̀ yàn tí mọ̀, ṣe mọ̀ pé wọ́n practice the Sharia, about 12 states in the north. That shows that the union has broken between us. Mo kí Peter Pan, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa. Allen Conde tún sọ pé nothing like union o, Koiki. Mama sọ pé union o, kò sí nǹkan tó ń jẹ́ union o, or unity among us. It's only hate. Prince Ademola Heritage, wọ́n ní wise people like us knows that. Eshegoni. Hey, mo kí Grandma Dúpẹ́ Agboola tí mo fi tọ̀tọ̀ dárúkọ. Wọ́n ní good evening, my brother. Well, in all you do, God continue to bless you and your home. Ìtò ṣe kókó jù nìyẹn. Lọ́dún mẹ́ta, ilé ti sùn báyìí. Tí voice yẹn bá túbọ̀ lọ sókè jù báyìí lọ, ìyàwó mi máa pè mí pé ṣé mo mọ̀ pé àwọn ọmọ ti sùn. Òun náà dẹ̀ lọ́bi iṣẹ́ láàárọ̀ ọ̀la. So a gbọ́dọ̀ gbé voice yẹn wálẹ̀ a little bit kó má máa lọ sókè púpọ̀. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ṣe wà pẹ̀lú wa lórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò yẹn. Ẹ bá máa comment ká dẹ̀ máa kà síta. Ẹ jẹ́ ká continue pẹ̀lú Alex Salmond. For the union. Let's remember just a few of the highlights. Now, video is 1 minute 20 minutes. Inti mo kora analyze yìí. But mo ti fún yín heads up, but mo fẹ́ ká kọ gbọ́ ká ṣe analysis lé lórí. Kí ni reason tí Scotland ò ṣe lọ níjọ́ náà lọ́hùn? They had the opportunity. Ṣẹ́rí àwa nísìn, Tinubu ò ti fún wa opportunity yẹn, but àwọn tó ń sọ pé Koiki ṣe sùúrù, Tinubu ṣẹ̀ dé bẹ́ẹ̀ ni, wálẹ̀ ti pọ̀ ju Koiki, ìwọ nìkan ló wà lórí social media ni, òkùnkùn ní traffic, ní kíni, oríṣiríṣi ló ń sọ. Many people, mo kí ìyàwó Adépéjú Jen Rola Ekaboma. Many Yorùbá sọ fún wa lẹ́ni pé Tinubu náà máa fún wa ní option to break away from Nigeria. Mo lọ ka kinní kan, ẹ má bínú because mo fẹ́ link ẹ̀ kó tó sá kúrò lórí mi. Ẹ mọ̀ pé brain yìí tó bá rántí kankan. Wọ́n pa àwọn kan ní Kashmir. How many people know about them? There's a region called Kashmir. Àwọn mélòó ló mọ̀, èèyàn mélòó ló mọ̀ Kashmir?
Tabamo, I might waste too much time. Kashmir is the northmost geographical region of Indian subcontinent until the 19th century. The term Kashmir denotes only the Kashmir Valley between the Great Himalayas and the Panjab Range. News kan jáde, ẹ̀wọ̀n kí mi náà máa lọ ń gbọ́ news lọ́dọ̀ Vantage, ìyẹn bèbí yẹn mo like ẹ̀ gan, mo lè miss ẹ̀. Tí n bá bá ní live ní 4 o'clock, màá lọ wo repeated kíní tó ṣe. Ọ̀dọ̀ ẹ̀ mo ti gbọ́ news because India lòun ti operate. Very beautiful, you know, very eloquent, well presented. Yoruba movement here is part of India. Ṣé mọ̀ pé there's a tí mo kà níbẹ̀ tí mo fi fish analysis yìí, a gbọ́dọ̀ wà very careful lórí ìrìn àjò yìí gan. We have to be very, very careful because mo ní feelings pé Tinubu bá náà fẹ́ fi Nàìjíríà pé kó break, ọmọ kò gbọ́dọ̀ sí clause kankan níbẹ̀ again o. This is very, very important. Ẹ jẹ́ ká ṣe ìfẹ́ ọ̀rọ̀ Simon yẹn sílẹ̀, a padà síbẹ̀ yẹn. Because eléyìí tí mo fẹ́ sọ nísìn, nígbà tí mo lọ ka orí Guardian ni mo wà nísìn, mo wá lọ ka kíní yẹn. Ṣé mọ̀ pé 70 years ago, wọ́n náà kọ̀ fún wọn ní autonomy, wọ́n ti gbà kúrò lọ́wọ́ wọn nísìn. 70 years ago, ìyẹn àwọn wọ́n pè àwọn yẹn ní Jammu and Kashmir. Case yẹn ti lọ sí Supreme Court ní India. The current India Prime Minister, ó ti ní àwọn ò ní gbà kí wọ́n ní free be self-autonomy mọ́. So gbogbo àwa tá à ń sọ pé kí Tinubu restructure Nigeria kó fún wa ní autonomy. What we should be asking for now is a full exit. A gbọ́dọ̀ ṣe mistake kankan mọ́. Bẹ́ẹ̀ ni Waris Jinadu, Kashmir and Jammu máa ka fún ìdílé kó lè bá yé ọmọ Yorùbá. Ẹni àtàwa náà kàn campaign o, àti bàbá Akíntóyè o, àti Ìgbòho o, àti èmi o, àti whoever, a gbọ́dọ̀ negotiate fún any halfway exit. It has to be full exit. Kò gbọ́dọ̀ sí clause kankan nínú ẹ̀. Ẹ jẹ́ gbọ́ bẹ̀rẹ̀ dáadáa o. Ṣé mọ̀ pọ́rọ̀ clause tó wà nínú amalgamation òun láti fi di amalgamate nísìn. Our exit from Nigeria must be a full total exit without any clause. Torí tó bá dọjọ́ iwájú tí a bá ṣe full exit, ìjọba tó bá wá níjọ́ míì ó lè gba intagba, wọ́n lè gbà kúrò lọ́wọ́ wa. Ẹ jẹ́ ká sáré ka bíbà àtìkù yìí, ẹ tẹ̀lé mi nírìn àjò yìí. And this is, ẹ jẹ́ n share link here because I always love to give my reason and ẹ mọ̀ pé lecture room mi bíbà. So a máa ń fẹ́, ẹ má bínú òkè ni mo wò because mo gbé laptop yẹn sọ́wọ́ òkè díẹ̀ ni. So ẹ jẹ́ n share link yẹn pẹ̀lú wa. Fáǹfààní yìí tẹ́ bá fẹ́ lọ kà because ẹ mọ̀ pé àwọn ọ̀jọ̀gbọ́n lèmi bá sọ̀rọ̀ ní bíbà. And it's always good to reference what you're doing. So Waris Jinadu is a beauty site with a slow view. Bàbá yìí ti travel káàkiri o. Mo kí Wealth Gay, mo kí Black Ebony. Nigeria will not survive. Oh. Yes, we must divide. Mo kí àbúrò mi. Mo mọ̀ pé ó ti pè mí, má bínú. Mo ti pè nọ́mbà yẹn o, ní bínú sí mi ni o. Mo mọ̀ pé o nífẹ̀ẹ́ mi gan, but má bínú. Mo kí bàbá wa Yorùbá Adébíyì. Mr. Adegboyega ni, can't love you less, brother. Ẹ ṣé gan ni, thanks so much. I so much appreciate. Now, ẹ jẹ́ kí n sáré ka nígbà tí mo ti share link yẹn síta. Màá dẹ̀ sáré post ẹ̀ sórí Twitter mi náà. I want us to go and read it. So what I'm doing now is mo fẹ́ sáré share link yẹn síta so that because kò ṣe gbogbo yẹn náà ló wà ní different platforms. Màá fi sórí community wa. Then àwa kàdílẹ̀. Very, very important because in tí mo kàn yẹn mo hàn pé kí ló go wrong pẹ̀lú àwọn eléyìí. Ẹ má bínú. The laptop yẹn wà few meters away from me. So now I'm posting it. Then we'll also Twitter now. Tinubu mẹ́wàá ò lè fix Nigeria according to Alan Conde.
breaking news. The Nigerian military have neutralized a notorious bandit called Alikache and 50 others. Ashigoni ni Niger, Epawondada. Now, Ejakakatikui. And this is a new news, not an old news. India's Supreme Court uphold decision to strip Kashmir of a special status. When we exit Nigeria, we must not be doing any halfway exit. Torí ojú kan wa, àwa lọ gba ìgbàkúgbà, àwa tún lọ sign kankan débi pé 100 years, 70 years, àwọn kan tún dìde wá nínú intẹ́ṣe níjọ́ náà lọ́hùn yẹn àti wàhálà tẹ́ṣe kò sí tó kàn wọ́n. We must not accept that. So, originally in Taiwan have a semi-autonomy, Hong Kong has a semi-autonomy, two systems, one government, not working neither. Moki Aziz Shakiru. Chief Justice says government did not overreach its powers when it revoked autonomy. Mo fẹ́ ká di ọ̀rọ̀ yẹn mú dáadáa. Bàbá mi Akínọlá ní, that is what happened to the Western region. Ọmọ Yorùbá, Ọlọ́run jẹ́ àṣẹ wàhálà lásán. Ìgbà tí mo ká kíní ẹ̀rù bà mí. Not ẹ̀rù bà mí, but I felt like, èrò tún lè léèkẹ́. After 70 years, wọ́n revoke autonomy kúrò lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká kàdélẹ̀. But my analysis lè lórí tí bá kàdélẹ̀ tán. Chief Justice says government did not overreach its powers when it revoked autonomy of Jammu and Kashmir in 2019. Jammu here is spelled as J-M-M-U and Kashmir is spelled K-A-S-H-M-I-R. She reference to, you know. Let's go further. India Supreme Court has ruled that the government acted lawfully when it revoked. Ọmọ Yorùbá tó bá mọ̀ tán pè ní meaning revoke, in tó gbà kúrò lọ́wọ́ èèyàn. Ẹ rí pé Tinubu náà nísìn, especially not because ìgbà míì bàtà tí máa ń wọ̀ sẹ́sẹ́. Mo mọ bí tí mo bọ́ sódà pé bẹ́ẹ̀ mo bọ́ sí mo feel pé ó yẹ kí n wọ padà sẹ́sẹ́ mi. So yeah, mo bọ́ sí because orí chai mo sùn sí nígbà tí mo sùn lẹ́ẹ̀kan. Orin yẹn gbé mi lọ nígbà tí mo jẹun tán ni. Kí ló ń pè ní revoke? Ìtọ́ fún èèyàn ẹgbà ẹ máa lọ lò ó, wọ́n lè gbà padà. Yorùbá nation tá à ń ṣe Ọlọ́run jẹ́ gbà tá bá gbà tán tó máa wá lọ revoke ẹ̀ lọ́wọ́ wa o. After 70 years, after 50 years. When we say we want to exit Nigeria, it must be an exit without any clause with it. Kò gbọdọ̀ sí clause kankan láàrin méjì ẹ̀. So, Supreme Court one in India has now said that ìjọba tó ń bẹ níbẹ̀ nísìn ní 2019 ó lẹ́tọ̀ọ́, ó ní right láti revoke the autonomy of the state of Jammu and Kashmir and brought it directly under the control of the center. Mo fẹ́ ká comment because àwọn tó mọ̀ nípa ntí mò ń sọ yìí wọ́n link ẹ̀ mọ́ ìjọba ti Nàìjíríà. Wọ́n ní ẹ̀gbọ́n mi Akínọlá ní, I don't believe in regional government. It can be revoked within the twinkle of an eye. Waris Jinoduni is like when they revoke your citizenship. Ìyá mi ní total exit without any clause la fẹ́. Total exit. Kò gbọdọ̀ sí clause. Tinubu ẹ máa bá wa ṣe. Ó wá lọ sọ fáwọn náà ti pé torí pé wọ́n pariwo pọ́ fi lọ. Ẹja sọ pé wọ́n lọ. But àwa fi clause sí lábẹ́. There must never be any clause when we say we want a Yoruba nation. It must be a total exit. Ẹ jẹ́ ká continue. Article 370. Tẹ́ bá Google ẹ̀, ó máa gbé ọ̀rọ̀ yìí jáde. It's a big news. I mean, ẹ jẹ́ kí n fún yín ní as of today, BBC ti gbé, Al Jazeera ti gbé, France 24 ti gbé, Reuters ti gbé, CNN ti gbé, NDTV ti gbé,
Radif News ti gbé 15 million people of Jammu and Kashmir are now bitter. Hey, Ọlọ́run jẹ́ kí n ṣe wàhálà kó wá di ọdún kan kíyàn kan wá dé kó wá ní lóòótọ́ wọ́n fún Yorùbá nation but wọ́n ti fi clause sí lábẹ́lẹ̀. Wàhálà tó dá la ṣe yẹn o. It must be a kan ní what happened in London. Kí la sọ pé ó ṣẹlẹ̀ in London? Bí ẹ ṣe wọlé ètò ni ẹ farabalẹ̀. A sọ pé kankan ṣẹlẹ̀ in London. So these are all the news. Tẹ́ bá dẹ̀ Google Kashmir lásán lórí Google nísìn, ó máa fún yín ní search within 31 seconds, 157,000 results. This is a current news tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní India lénìí. Ẹ jẹ́ ká continue. Article 370, which for almost 70 years had enshrined special rights for Jammu and Kashmir outside the Indian Constitution, was revoked by the government of Narendra Modi in August 2019 through a presidential order. This is where, if Tinubu is loyal, fẹ̀yìntì ẹ̀ ń sọ pé ó loyal sí Yorùbá people, kó lo presidential order láti sọ pé there will be a referendum in Nigeria and let everybody decide. For me, I say Tinubu will not do such. That is my own personal view. I might be wrong in the long term, but it is a countdown. Àwọn kan ní Koiki, let's give him the first 4 years. Ẹ̀ ń dájọ́. Ta ló mọ̀ ọ̀la? Kò sẹ́ni kankan tó gbàdúrà pé kí nǹkan kan ṣẹlẹ̀ sí bàbá wa Bọ́lá Ahmed Tinubu àtàwa náà. But ta ló mọ̀ ọ̀la? So, à ń dájọ́ bí wà tẹ́ pé àwa la nà ọ̀la. He has the power today to give a presidential order. A ṣe wá ń sọ pé kó ṣọdún mẹ́rin tán náà. Tó bá wá padà wá lọ́dún kejì. Ǹjẹ́ yìí mọ̀ bóyá ká lọ síbẹ̀ yẹn? Yoruba people they play too much. Mo kí ẹ Yoruba Nation lórí Instagram. Mo kí bàbá wa AY Joshua _ Ola Dix. Mo kí ẹ tẹ́ wà lórí ètò pẹ̀lú mi. Love you too, my brother. Great Yoruba Nation. Ẹ bá máa comment. This is a Yoruba Nation self-determination without if and but. No clause must be attached. Otidale àná ní Santi wà ní 2023. All rhyme together, 12:12. 15 minutes past. Ẹ máa wonder pé bàbá yóò sùn ni. Wàláì, mo ti sùn díẹ̀ bí 2 hours kan. Phone call kan ló jí mi. Ìyá mi Ọlájírè Kókà ní, in fact, our exit must be total. No, mo gbọ́dọ̀ máa sọ̀rọ̀ lórí eléyìí nísìn mọ́. Anytime tá bá ti ń ṣe program, there must be no clause. Bẹ́ẹ̀ nǹkan tí grandma sọ níbẹ̀, wọ́n ní in fact, Yomi, ẹ jẹ́ n pin ẹ̀ mọ́lẹ̀. Wọ́n ní in fact, our exit must be total. No clause. Also, those elite who are acting at home as if they are representing us should not speak for us, especially those politicians, including Bola Ahmed Tinubu. Waris Jinodu sọ pé unconditional clause. Ọ̀rọ̀ táwọn rọra ń sọ níbí báyìí. 15 million people ní Kashmir àtàwọn Jammu have been affected because of these Article 370. Prime Minister wọn àbí whoever táwọn ń lò ní India tó ń pè ní Narendra Modi, ẹ ṣáà mọ̀ bàbá yẹn, kò kúkú múra òyìnbó, ìmúra India ló mú. Àwọn tọ̀dọ̀ tí wa lọ́ máa wọ tie, wá lọ sí court. Tó bá lọ sí Arab country, aṣọ ilẹ̀ wọn, culture wọn lọ́ fi lọ sí court. Ara ta ṣe ń sọ pé ìlú yẹn ò ń ṣe ìlú. Ẹ jẹ́ ká continue. Mo kàn rántí because ọ̀rọ̀ kó stick sí wa pé
any platform tẹ́ bá wà ẹ sọ fún àwọn èèyàn pé màá dẹ̀ make sure pé mo sọ fún Dr. Zabi náà, because èèyàn kankan gbọ́dọ̀ lọ gbé clause kankan pé Yorùbá lọ ọ wá lọ fi clause sí Tinubu ó wá nítorí à ń pariwo ó wá ní ó dá ó wá fi tàn wá jẹ. There must be no clause, because tọ́ba tí clause bá ti wà níbẹ̀ waste of time ní gbogbo tá à ń ṣe. Ó kúkú better ká farabalẹ̀ ká fi get it right than pé kí clause lọ wà níbẹ̀. And this is the reason why irú mo ní dárúkọ ìyàwó èrè yẹn mo dẹ̀ fẹ́ lo àwọn language tí máa ń lò yẹn, but tí bá ti ní ìyàwó èrè yẹn tí mo mean, we got to be very careful, very very careful. There must be no clause. Very important. Tí clause bá ti wà níbẹ̀, we've lost out completely. Àwa lọ gba Yorùbá nation country kan, àwa run for ìgbà kan, Nàìjíríà tó wá padà wá, àwa ní ìgbà yẹn ní o ní 2023 Tinubu president yẹn wọ́n lè ní ó ṣìṣe gan sef ni òun ló lo presidential order pé kó lọ enrich Yorùbá nation kó jáde kúrò nínú Nàìjíríà. Àwọn ọ̀dẹ̀ nígbà Yorùbá gbọ́dọ̀ padà sínú Nàìjíríà. Àní àṣàsí ò ní ràn wá o. Mo ní àṣàsí ò ní ràn wá o. Tá a bá ti kúrò nínú Nàìjíríà, a gbọ́dọ̀ tún kúrò nínú Nàìjíríà tó tún di pé ní ọdún kan tó ń bọ̀ ní 7 decades from now, 8 decades from now, 100 years from now, a máa wà láyé ànísí láyé wá tún wá ní ó ń dá wa padà sínú Nàìjíríà. A gbọ́dọ̀ rí àwọn. Let's continue quickly. I'm just going to take it back a little bit one more step. Article 370, which for almost 70 years, ẹ mọ̀ pàwọn èèyàn máa ní 70 years ò pẹ́. Most of our grandma our grandparents wa tó wà lórí program lálẹ́ nísìn tàbá ní ká máa bèrè age wọn púpọ̀ ní wọn ti kọjá 70. Ojú ló pẹ́ sí. So lóòótọ́ ó wù wá pé kí bàbá Akíntóyè ti kó wa kúrò, bọ̀ ṣé kọ́ lọ tọwọ́ bọ ṣọ̀bọ̀lọ̀ tí lọ́ fi kó wa kúrò. Gbogbo ọmọ Yorùbá kí ló ń pè ní ẹ jẹ́ ká wá meaning ẹ̀ ní Yorùbá language. No clause yẹn kí ni ẹ bá mi type ẹ̀ sínú comment section jọ kí ni Yorùbá ẹ̀. Tá bá ti lọ gba clause àti wọ one chance. Bàbá mi Olóyinká Oyèníní, there must be no reason for us to accept any condition attached to our exit. Ẹ ṣé gan ni sir. Must be ti wà ń bẹ́ ó ní àbáwọ̀n must be topic fún mi lọ́la nìyẹn mo bẹ̀ torí Elédùmarè. Ó dà ń pé program ẹ̀ ó ń rìn ju tèmi gan lọ lẹ́nujọ́ mẹ́ta mo bẹ̀ ni. Pé òun ni kò fi ṣe headline tó bá ti ń jí láàárọ̀ bá mi fi ṣe headline. Pé Yorùbá kan lè ta fẹ́ gbà ìyẹn kọ́kàn gbọ́dọ̀ fi àbáwọ̀n sí o. Total exit, unconditional exit. Kò gbọ́dọ̀ sí wọn kódà kò gbọ́dọ̀ sí clause kékeré kan pé ọmọ Yorùbá kan gbọ́dọ̀ tó padà sínú Nàìjíríà. Ó better ká get it right dà pé ká ní torí ojú ń kàn wá ìyá kan wá dé tá a mọ̀ bí tí lógo ìrí ẹ̀ wà. Àwọn náà ti òun gba country kan fún àwọn olóògbà fún àdúgbò olóògbà sí gbogbo jágbajàgba nonsense yẹn. Àìtí màá tó tún bọ̀ bẹ́ẹ̀ àwọn Victor Taiwo ẹ gbọ́dọ̀ wà very careful pẹ̀lú bàbá yẹn gbogbo ẹni mo fi sọ. Victor Taiwo ẹ gbọ́dọ̀ wà very careful pẹ̀lú man yẹn. Ǹjẹ́ fi gbóhùn sókè ilẹ̀ ti ṣú. Gbẹ̀dẹ̀kẹ́ ṣe gbẹ̀dẹ̀kẹ́ ni no clause. Kò gbọ́dọ̀ sí clause kankan. This is very very important. Wọ́n ti gba clause kúrò lọ́wọ́ àwọn ilé nísìnyí. Àwọn Kashmir wọ́n ti sọ ní àná ní Supreme Court wọ́n pé yes ìjọba tó withdraw autonomy Article 370 yẹn wọ́n no right. That means pé wọ́n pa wọ́n ṣeré di gbogbo àwọn leaders wọn ní Kashmir yẹn wọ́n ti tì wọ́n mọ́lé. Ọlọ́mọ ẹ̀kọ́ wa ti gbogbo àwọn bàbá wa mọ́lé nígbà táwa bá ti dàgbà wọ́n máa ń pè wọ́n àwọn ọlọ́mọ wa tì mọ́lé. Wọ́n ní ṣùgbọ́n ọ̀nà pariwo Yorùbá nation nígbà tó ìbò máa sọ pé wà in the 40s ẹ máa tì ẹ́ mọ́lé nísìn. Ọlọ́run jẹ́ kọ́ tèmi mọ́lé o nígbà tá a bá ti dé Yorùbá country o tí government kan wá dé
àwọn ní àwọn bàbá kan ló sign clause pẹ̀lú yín yín àkọ́ máa sign clause kankan. Mr. Sunday Ayeni ni we cannot accept any yeye clause o if it's not Panadol it can never be Panadol. Triple DR sọ pé láìsí tàbí ṣùgbọ́n kò gbọ́ language yẹn gbọ́dọ̀ wà lẹ́nu wa anyway Koiki Media ni màmá remind wa kò gbọ́dọ̀ sí clause kankan ó Yorùbá fi lọ ó bẹ́tà ká farabalẹ̀ kódà tí whatever the case may be wọ́n gbé wa sórí round table ni a gbọ́dọ̀ accept any clause we are going it's as simple as that. Ẹ jẹ́ ká ka díẹ̀ sí lára átíkù yìí Ọlọ́run fún wa ṣe lágbára Ọlọ́run àwọn onílẹ̀ òní fi wá sílẹ̀ what God cannot do does not exist. A ní pẹ́ púpọ̀ náà mọ̀ bí a tó bá dago kan àparí ètò yìí kò sí a lè ever parí program ìyẹn lọ ṣe ń pè ní lecture ni continuity ni ibi tá a bá ṣe dé èyí tá a ṣe látàárọ̀ nísìn ṣẹ́rí kó tó tún yàtọ̀ sí tèmi mo yẹ pé platform ti bí báyìí ilé ọgbọ́n fún Yorùbá nation èmi a máa bá yín link ẹ̀ mọ́ nǹkan míì tó máa yé wa dáadáa torí àrùn ti clause láti jọba tí ń ṣe Yorùbá nation àfi tí bá parọ́ fúnra mi mo rò pé mo sọ clause rí mo ṣe gẹ́ẹ̀tì yẹn ni bàbá wa ṣàṣàmùrà ẹ má bínú mo kọ́kọ́ másákà orúkọ yẹn ṣàṣàmùrà ó rà pé wà sí ìlòfin kan rìn ṣàṣàmùrà ṣàṣàṣàṣà ẹ má ká dá ìbá too much ẹ fẹ́ ti pọ̀ jù lálẹ́ Article 370 which for almost 70 years had enshrine a special right. So that means pé nǹkan kan ṣẹlẹ̀ I mean this is just my own understanding now. Ní 70 years ago Iyọlá Adédoyin bàbá wa ní total independence we need no clause in any document. Ẹ máa pariwo ẹ̀yin ọmọ Yorùbá o. Èdè tí mò ń sọ lálẹ́ yìí mo ní gbogbo ìta tí ń sọ make sense o. Any campaign àkọ́kọ́ gbọ́dọ̀ gba clause fún yín o including KOIKIMEDIA. Any of our leaders gbọ́dọ̀ gba clause kankan fún wa including Baba Kitoye àti Igboho àti Baba Yiloge Dr. Kebbi Ọ̀run kò sí YSDM Global Directorate Iba Gani Adams Yorùbá One Voice àwọn politicians wa títí dọ́dọ̀ Jagaban kò sẹ́ni kankan tó gbọ́dọ̀ gba clause fún wa o. Masbi sọ pé no semi Masbi òyìnbó ìtúlágbára ju tèmi gan lọ Masbi ni no semi independent àwa nítorí a fẹ́ gba Yorùbá nation ojú ń kàn wá ẹ̀yin tẹ́ ń jẹ́ kójú tẹ́ ní ó ti pẹ́ jù ọlọ́mọ ayẹ̀kọ́ lọ gbé klọ́ọ̀sì lẹ́yìn lọ́wọ́ nígbà tá a bá ti wà nínú Yorùbá country fún 20 years ìjọba wèrè kan kọ̀ dé àmì ẹ̀dá wọn padà sínú Nàìjíríà. Oh, okay, this is Ismi Gold. Okay, ṣe gan ni ẹ káàbọ̀ sórí ètò. Bàbá wa Adébóyè Rufai wọn ní ká máa kí ìyàwó alálùbáríkà. Ẹ bá máa fi sínú bẹ́ẹ̀ o. Gbogbo gbàtẹ́ bá ti ń ṣe lọ sí pílátífọ́ọ̀mù Yorùbáwùyí, Yèyé Dárákowé, Ọmọlúkà, Bàbá Èkìtì, ẹ máa jù sínú bẹ́ẹ̀. Ẹ máa sọ fún wọn pé a fẹ́ klọ́sọ àtèmi náà àti Yorùbá World Media. No Yorùbá campaigner kò gbọ́dọ̀ lọ accept the clause for anybody. Tá bá ti accept the clause àti gbàbọ̀dì nìyẹn. Fact ni mo sọ. Ẹ jẹ́ ká padà ká sáré ká átíkù ìdílé tán tí mo sì fẹ́ padà sọ́dọ̀ Alex Salmon. Article 370 which for almost 70 years that is 7 decades kò ń ṣọmọdún ọjọ́ but wọ́n ti gbà kúrò lọ́wọ́ wọn nísìn. Had enshrined a special right fáwọn tó ń pè ní Jammu and Kashmir. A sì máa lọ wá àwọn olóń pè ní Jammu and Kashmir. Báwo làwọn ṣe jẹ́ kí ló dé tó ṣe fún wọn ní this special clause níjọ́ náà lọ́hùn. Mr. Peter sọ pé our politicians are physically rich but mentally poor. Mo kẹ́gbọ́n mi Simon Adébísí. Mo kí gbogbo ẹni tẹ́ ń bẹ lórí ètò pẹ̀lú mi. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ jẹ́ ká túbọ̀ ṣe kíni. Àní pẹ́ púpọ̀. Tó bá máa fi dágó kan I wind down. Ìyá mi Fọláṣadé Òjó ẹ káàbọ̀ grandma tó ní grandma nínú ilé ẹ bá make sure pé grandma nínú ilé mo jẹ́rìí
ẹ̀wọ̀n kí inú ilé tutù ẹ̀wọ̀n pé a ti wà ní winter àdúrà wa gbà ẹ̀dẹ̀kú tọ́jú Koiki ẹ̀dẹ̀kú tọ́jú ọmọ Yorùbá nation bí gbogbo ń ṣe ń nawọ́ síbílẹ̀ ń nawọ́ sàn it's not easy iṣẹ́ náà ni gbogbo ń lọ ń ṣe iṣẹ́ kan làwọn náà ń ṣe tó bá kúkú sanwó fún mi pé kí wọ́n á ṣe irú iṣẹ́ màá lọ ṣe náà so gbàdúpẹ́ fọlọ́run pé eléyìí beauty I love what I'm doing and I love it so much. This constitution, this special right fáwọn tó ń pè ní Jammu and Kashmir was outside the Indian constitution but ní 2019 ìjọba India ó náà wọn ò gbà mọ́ arákùnrin kan tó ń pè ní Narendra Modi bẹ́ẹ̀ ni mo mọ̀ pé ẹ̀yin wà 2 hours ahead of you so ẹ̀yin ti wà ní àwa wà ní 12:30 nísìn Nàìjíríà wà ní 1:30 yeah so almost to 2 yeah. Only in 2019 through a presidential order with no consultation with the Kashmir people ó withdraw special right of wọn yẹn Ọlọ́run jẹ́ kí adá lọ tán káwọn náà withdraw special right kan fún wa o very very important. Speaking on Monday, the Chief Justice of India, D.Y. Chandrachud, upheld the government decision and said it had not overreached its powers. Pé ntí ìjọba India ṣe ó lẹ́tọ̀ọ́ láti withdraw special right tó fáwọn Jammu and Kashmir. The abrogation of Article 370 was enforced by a lengthy crackdown on the state where the military was mobilized. Oh yes, atiwa time àti change last October. Ó mọ̀ pé tí winter bá ti di pé ó dọ́dọ̀ wa kò tó bá ti dago mẹ́rin gbogbo ẹ̀ ti dúdú bígbà tí yàn wà ní ojú ẹlẹ́gbẹ̀ẹ́ alálẹ́ ni. Wọ́n lè ń ṣe pickpocket nílùú yìí. Mo rí fídíò kan. Ẹ̀yin ìyá wa tẹ́ máa ń lọ nísìn nínú London. Ẹ wà careful. Àwọn ọmọ àlè ni wọ́n. Bí méjì ni wọ́n kàn máa súnmọ́ yín, wọ́n máa lẹ̀ pamọ́ yín bí Shandy báyìí. Wọ́n dẹ̀ máa yọ̀ǹkọ́ lára yín. Mo ṣe rí fídíò kan lórí page kan máa tẹ̀rí Twitter lórí platform mi. Ẹ̀yin tẹ́ bá ń follow wa lórí X space ẹ lè rí. Wọ́n yọ phone, yọ wallet, yọ anything. Ní London bíbá ni mo sọ kọ́lọ́n kò ṣàánú. Then lẹ́ǹkankan à ń fẹ́ máa gbàgbé béèyàn kan bá pè yín wọ́n ti send code kan sí yín kọ́lọ́fín ẹ̀ṣẹ̀ gan ni bàbá mi tún ní kọ́lọ́fín àfẹ́ kọ́lọ́fín kankan. Can you give me àwọn Yorùbá náà tí ń pọ̀ tán pè yín èèyàn kan pè mí náà bẹ́ẹ̀ wọ́n send kíní ẹ̀ sí mi ó ń show lórí fóònù mi 6 code yẹn mo ní mo rí ẹ̀wọ̀n kémi èmi lè wáìnì wọn but ẹ̀yin ẹ kò disconnected ẹ ní láti engage wọn because àmọ́ bí wọ́n fi nǹkan báyọ̀ sọ̀rọ̀ ẹni bá fi nǹkan bẹ́ẹ̀ mi sọ̀rọ̀ òun tán rẹ ni o fact ni mo sọ fún ẹ lọ mọ anything wọn tó fi ń bá mi sọ̀rọ̀ òun waste time rẹ ni o but ẹ̀yin ìyá wa mostly tíyàn kan bá ti pè yín pé meeting kan wà meeting wọ́n ń jalè bí wèrè ní London must be wọ́n ń jalè oríṣiríṣi èèyàn ti wà náà lóyìn náà oríṣiríṣi àwọn ẹlẹ́wọ̀n oríṣiríṣi àwọn tó ti commit crime káàkiri àtàwọn tó wà nínú ilé náà drug náà dẹ̀ pọ̀ nílùú yìí ṣèbí ọmọ kan ọmọ 16 years old ló yìnbọn fún woman kan níjọ́ Tuesday ní last week ìbọn ló yìn fún lórí wọ́n ti charge ọmọ yẹn nísìn fún murder ìbò lọmọ 16 years old ti rí ìbọn ní UK. Prince Adelove sọ pé ní last year ṣé ní UK mẹ́rin lọ́ọ́ ti yàn kan mọ́ yín lára sà àbí ní Nàìjíríà kò ń ṣe pé Nàìjíríà náà nìkan ló bad ìlú yìí náà wọ́n yọ anything náà ọmọ 16 years old níbo ló ti rí ìbọn ní Nottingham ibi táwọn wà ní Ọlọ́run bá wà pẹ̀lú yín wọ́n ní last year cousin mi sọ fún mi náà ní àná kọ́lémi àti cousin mi sọ̀rọ̀ ẹ ṣáà mọ̀ cousin mi ti máa ń sọ wà látà fóònù méjì lọ yọ lọ́wọ́ mọ́ sí ẹ̀ ní Nàìjíríà so kò síbi tí kò sí ṣe ó kọ̀ jùra wọn lọ náà ni then ẹ̀yin fine girls wa ọdún ti dé tán ẹni bọ́dún lọ lórí péjì
ìyá wa Janet Fashakin Ìgbòho-dé, I'm sure must be náà wà lórí ẹ̀. Wọ́n ju fídíò kan síbẹ̀, wọ́n ti lo girl yẹn, wọ́n ti lọ ti gbà wípé wọ́n sáyé. Wọ́n bí àwọn boys yẹn pé níbo lẹ ti rọ́mọ yìí, níbo lẹ ti rí fine girl yìí. Wọ́n ní party láwọn ti gbé. Wọn kò gbóyún fẹ́ lọ bá àwọn bọ̀dá London, àwọn bọ̀dá London tó lọ́mọ ní London, àwọn ọmọ wọn ti gúnyàn, but ẹ̀yin ló ń bọ̀ wá bá nílé tó fi wá ràgàbò mọ́lẹ̀. Ẹ má bínú pé àwọn ọ̀rọ̀ kéékèèké ta kàn máa ń jù sílẹ̀ nǹkan kan, ọ̀rọ̀ tó ní kìmí ni o. Àwọn kan àwọn bọ̀dá London ò ní lò yín as ritual, àwọn kan ń lò yín as but àwọn tó wà nílé, be careful. Ọlọ́run kò ṣàánú wa. Mo gbọ́ Lady K lánàá, but ẹ mọ̀ pé mi ò fẹ́ máa lọ sí gbogbo àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. But ẹ lọ wo page Lady K, ó ń sọ̀rọ̀ nípa lára kan náà ọmọ kan. Ọlọ́run kò ṣàánú wọn. Yorùbá nation ṣe fún crime o. Tó bá ti commit crime, Nigeria government bá gbé ẹ, má pe KOIKIMEDIA, má pe Ìgbòho, má pe Masbe, má ràn yàn kankan sí wa. Àfi Yorùbá nation fi jálè o. Kọ̀sà mọ̀ pé ó lè wà láàrin gbogbo yín tẹ́lẹ̀. Ẹ wá ń fi Yorùbá nation ẹ fi package abẹ́. Ẹ wúrú bọ̀bọ̀ tí wọ́n dárò. Èmi ò fẹ́ dárúkọ ẹ̀, because kò necessary lórí platform tèmi. I'm sure tẹ bá fẹ́ gbọ́n tí mò ń sọ, ẹ lọ sórí page Lady K. Àná ló sì ṣe fídíò ẹ̀, èmi náà ń wò nígbà tó ń ṣe live. Bọ́mọ lọ́mọ sùn. Nonsense and jagbajantis. Ọlọ́run yọ yín pẹ̀ sí nílùú yìí. Ẹ̀wọ̀n lẹ́lòmíì máa kó sínú yín. Anyway, let's continue quickly. Torí àsìkò wa ti wà ní 12:30 and then just less than 20 minutes left. So anyway, ti ní understanding ni ní láti go too much. In tí mo fẹ́ ká mú jáde ńbẹ̀, òun náà láti mú jáde yẹn látara àwọn Kashmir, but máa expatiate dáadáa bí a ní another program. Ká kàn move on. Ká má pẹ́ lórí ìgbẹ́ torí ṣíṣe oríṣiríṣi ló máa bòyàn mọ́lẹ̀. Ẹ jẹ́ kí n padà sọ́dọ̀ Alex. Màá tún rewind lẹ́ẹ̀kan sí. Irọ́ ló pa fún Pakistan rejected the Indian Supreme Court decision on Kashmir. Ìjà yẹn ò ní tán lẹ̀. But ẹ jẹ́ ká kọ̀ kúrò lórí ẹ̀. But at least mo ti ní understanding ẹ̀, mo dẹ̀ ti link ẹ̀ mọ́ in táwa ń ṣe pé ẹ má yẹ ká lọ gba àbọ̀dè. Nobody ni mo sọ. Mo mọ̀ kó wà ń bẹ̀ ẹ̀gbọ́n mi dáadáa. Má bínú ẹ kí n ti ka comment ẹ̀. Ìyàwó mi máa ń sọ pé ẹ ṣe voice jáde lẹ́njọ́ mẹ́ta, ìjáyàjáyà. Mo ní ẹ̀ṣìṣe kan láìpẹ́ yìí. Ẹ̀gbọ́n mi dẹ̀ ti ní Koiki jọ. Ṣá máa bá mi play video kan. Mo dẹ̀ ń play lójoojúmọ́ náà lẹ́njọ́ mẹ́ta yìí. Wọ́n ní Nigeria is gone. No life supporting machine can revive Nigerian back to life. No close o. Ìjáyà ẹjọ́ bá ṣe voice jáde o. Ẹ bá gbé voice jáde lọ́la o. Ẹ ṣe mọ́jú lénìí kí voice yẹn kó rìn jáde lọ́la o. Ẹ̀hàn kí voice ti yín ní tó fi máa mú ìyàwó mi ìgbà míì tí bá ń báyàn sọ̀rọ̀. Tí ìyàwó máa ní ṣé ìjáyà nìyẹn máa ní àná. Kọ̀sà àwọn èèyàn kan wà tí ẹ pé tí bá ń bá wọn sọ mo lè gbé sí speaker. Kò má tà. Inú ilé mi mo wà. So wọ́n kó máa mix voice yín pẹ̀lú ẹ̀gbọ́n mi kan easy. Máa nínú kò ń ṣe voice easy yàtọ̀ náà ẹ kò ti dá voice ìjáyà mọ́. Ẹjọ́ àti bàbá Kítóyè àti Ìgbòho ẹ̀wọ̀n kí mo kọ́kọ́ lu àwa àti bàbá yẹ Adébánjí bàbá wa Chief Banji Ayilóge. Nobody must go and get any clause fún wa o. Ẹ̀wọ̀n kí mo ti dárúkọ àwọn key actor. Nígbà tí mo ti dárúkọ key actor, Bọ́lá Tinubu ò gbọ́dọ̀ fún yín ní Yorùbá nation tó ní clause o. Ìyá máa jẹ wá nìyẹn o. Ẹ farabalẹ̀ o. Kò gbọ́dọ̀ sí clause o. Ẹ jẹ́ ká move on níbẹ̀ yẹn. Irọ́ wo ló pa fún àwọn ará Scotland? Ibẹ̀ mo fẹ́ ká lo ìtókù níwọ̀nba 20 minutes tó kù ká rọra manage. Ìyá mi Fọláṣadé Fáládé ní clause limit restrict clause is no. Mo bẹ̀ wá ó wà important. A máa fi ṣe ringtone nísìnyí cause èmi ò tẹ̀ ever ẹ mọ̀ pé nígbà tá a ti ń sọ̀rọ̀ Yorùbá nation tẹ̀ ever think of that before. Until tí mo rí article yìí nínú news Vantage. Ẹ jẹ́ ká gbọ́n tí Alex Salmon sọ kí n tó wá ṣe analysis lé lórí quickly. Màá tún jẹ́ kó sọ délẹ̀. It's just 1 minute 20 seconds. Màá wá ṣe analysis lé lórí. The Tory party have junked every commitment they made in the 2014 referendum. They have destroyed their own case
for the Union. Let's remember just a few of the highlights. In 2014, they told us we would be safe in the European Union if we did no. Again, possible. British, our Tory party, what part of our Scotland? We taba vote no. We come up, which is what led to the numbers. So, I just can look for any number of the Scotland referendum here. Mo fẹ́ fún wa ní numbers bí voting yẹn ṣe lọ níjọ́ náà lọ. BBC ló máa tètè fún mi ní Scotland referendum 2014. So mo fẹ́ ká lọ wo result, yeah. So ẹ ká wo result, yeah, BBC, mo máa ń like BBC, ẹ mọ̀ pé authentic ni. Ẹ jẹ́ ká wo number yìí. Excuse me. Scotland decide. Lágbára Elédùmarè. Ìjọ kan náà máa wà. Yorùbá decide. Àwa Yorùbá àìtí decide nísìn torí pé àwọn kan ṣì ń ṣe ti Jagaban, wọ́n ń ṣe ti àmàlà ti gbẹ̀gìrì politics lábẹ́ Ṣèyí Mákindé, Dàpọ̀ Abíọ́dún, kémi náà ṣàkọlé kí n dẹ̀ ní girlfriend kékeré kan kí ìyàwó mi máa mọ̀, kí n ra mọ́tò fún, kó ṣàbímọ sí mi lọ́rùn, kí n jẹun níbẹ̀ yẹn, kémi náà wà lára Akérédolú, kọ́lọ̀ fún lálàáfíà, but bí ó ti wà ní vegetable state àmọ́ ó lè má lè sign kankan mọ́ báyìí nísìn, ìyàwó ẹ̀ ìhun ló ń bá sign. Ìyá mi grandma Comfort Adédèyẹ wọ́n ní we want total freedom, not a partial freedom. Ọlọ́run jẹ́ àgbà partial freedom o. Ẹ jẹ́ ká wo ohun tó ṣẹlẹ̀ ní Scotland. Scotland decide. Final result after the referendum. Scotland vote no. Báwọn ní pín. Ẹ̀gbọ́n mi Sunday ní ó lè yapa ní Cambridge, UK. Oríṣiríṣi àwọn jagbajantis ti wọnú ilé tó ń ṣe Africa o. Àwọn European countries yẹn, àwọn ìlú jagbajagba, Ọlọ́run mọ̀ bó ṣe jẹ́ kí àwa tó yẹ ká wọlé, ká wá ṣiṣẹ́, ká kàwé, ká add this economy, wọ́n block wa. Mo fẹ́ kí Masbi náà wá kí mi ní London, tàbá ní kó lọ gba visa nísìn, Ọlọ́run á jẹ́ kó fún. But àwọn kan nísìn by boat lọ fi ń wọlé, terrorists wà láàrin wọn, sleepers wà láàrin wọn, ẹlòmíì ò ní activate until another 30 years. Àti bímọ àti ṣe gbogbo ẹ̀tàn, àwa destroy ìlú yìí. Ọlọ́run jẹ́ kó destroy ìlú yìí mọ́ wa lórí o. Bẹ́ẹ̀ ni. Ẹ̀wọ́n ní àbọ̀ fẹ́ kó destroy Nigeria. Nigeria ò kì í ṣe ìlú náà. Kò àǹfààní wo ló ní Fẹ́mi àti ẹ̀. Ìyẹn la ṣe ń tètè pariwo sódà ká ti sá kúrò nílùú yìí. A dẹ̀ ti lè sá kúrò torí pé ìlú tá fẹ́ sá lọ yẹn kò pay anybody. Now 55.30% sọ pé no, àwọn ò lọ. Mr. Koiki, please, I want to ask you because you are older and know more about them. Our politicians are suffering us. Wọ́n suffer àwa náà níbí báyìí. Òun làwọn Scotland sọ nísìnyí pé wọ́n ti parọ́ fáwọn àwọn Tory party. 2.1,926 people ló vote ní Scotland pé àwọn ò fẹ́ kí àwọn pín. Idris ní Mr. Koiki, you are very right. Àwọn ẹranko Eastern European àti àwọn Asian ti bàlú UK jẹ́. Kò tẹ́ wá dẹ̀ tutọ́. Bọ́ọ̀ ẹ̀ pé ìlú yìí ẹni tẹ́ bá ti wọ bọ́ anyway inú ilé tiwa wá ti ń dé báyìí a máa ń fọwọ́ wa ni. Oríṣiríṣi wèrè àtàsínwín àjọ ń gbé nílùú ìnísìnyí kọ́lọ́n kó ṣàánú wa. Gbogbo ọ̀dẹ̀ lọ ní oríṣiríṣi àìsàn lára. God bless this country. What you overrun NHS wa? NHS tó máa ná fún ẹ appointment within 1 week. Consultant máa kọ lẹ́tà sí ẹ. 1 month nísìnyí wà tó máa lé GPA mú ni pé I came there last week. I came there 3 weeks ago. And Mr. Koiki, please be patient. We've already reached out to the central. They will reach out to you. Ìlú ìtì ó ti overpopulated. But our Africa ló ń lé mú.
ẹ̀yin tẹ́ ní COS Now we are out the ní sùúrù àwa tá tẹ̀sẹ̀ ń wọlé wọ́n ti ní no more dependent o Ọlọ́run á jẹ́ kẹ́yìn lé ẹ má yẹ kéèyàn kan fún ni pé kéèyàn má japa tó bá lè japa ọmọ japa èmi ò ṣe visa ni but UK ti ní a lè afford ká tó máa jẹ́ kẹ́yìn dependent máa tẹ̀lé ẹni tó àwọn nídìí wa jẹ́ kí dependent ẹ wà nílé kí ló mean by that family friend mi kan ṣẹ̀dẹ̀ ọkọ ìyàwó ọmọ mẹ́ta àti ìyọ̀kan àwọn mẹ́fà wàláì wọ́n ti settle down nísìn àwọn náà ti káàbọ̀ sórí ètò ní láti send owó sáwọn ọmọ £1,900 lówó ilé tó ṣẹ̀gbà £1,900 every month ìwọ tó fẹ́ máa bọ̀ kájọ máa gbádùn ẹ̀ tètè máa bọ̀ máa ká tètè jà nísìn gbogbo ilẹ̀ tó kọ̀ dàbí jágbajàgba táàrí nǹkan fi ṣe ká tètè bẹ̀rẹ̀ sí ń develop ẹ̀ ká ní country tiwa ká bẹ̀rẹ̀ sí kọ́ àwọn ilé tó dàbí ti Dubai tá a máa wà lójú báńkọ́nì táwa náà máa ṣe fídíò pé ẹ wo wa nílẹ̀ Yorùbá àwọn ilé tó ní lift nígbà tí mo kọ́kọ́ lọ Nàìjíríà àyà mi máa ń já nígbà tá a bá gun staircase títí máa ní ilé yìí ò ní lift wọn á ní Koiki ò sí London mọ́ ó ti wà ní Nàìjíríà o ilé yẹn àwọn èèyàn á máa pọnmi lọ láti ìsàlẹ̀ lọ sókè nonsense country 1.6 million wọ́n náà wọ́n vote yes kọ́ lọ ẹni tí Alex Salmon wá ń sọ nísìnyí pé irọ́ ọlọ́pàá fáwọn everywhere làwọn olóṣèlú ti ń parọ́ bó ṣe ń pa ní Nàìjíríà náà ló ń pa ní bíbá ìyẹn ló ṣe lo junk tó bá ń gbọ́ junk ní UK junk l'Amẹ́ríkà oúnjẹ tá à ń jẹ là ń pè ní junk à ń jẹ burger junk food ni ìyẹn ló ṣe ń pè ní fast food yẹn ni pé ní gbígbóná ẹnìkan ni kò jẹ o tó bá ti tutù báyìí a máa rìn láyà ni o gbọ́dọ̀ lọ wá tọ̀ntọ̀n tó máa fi clear àtẹ bẹ́ẹ̀ ni ìyá mi Ọlájíre ní we must be externally vigilant kíyàn kọ́kọ́ má lọ gba clause fún wa lórí páǹṣẹ Yorùbá nation nù a gbọ́dọ̀ gbé Yorùbá nation kan dé wà nílé ìwọ̀ fìlàmì o nípa ìtura ti fẹ́ kíákíá food ṣèbí ti Áfíríkà tẹ̀ ṣe dá ẹ máa rò lórí iná ajiná dáadáa ti bíbà wọ́n ti frozen gbogbo bọ́gà tó ń bọ̀ ní McDonald's wọ́n kàn gbá sórí èmi náà máa ń jẹ́ o má lè parọ́ o ibi bá pààyàn nígbà mi wọ́n jẹ́ KFC but oníwọ̀nba tí wọ́n gbọ́dọ̀ jẹ́ mọ́ nísìn àpáwà náà ti ń dàgbà díẹ̀díẹ̀ ìyẹn la ṣe máa ń jẹun nínú ilé but àwọn ọmọ ìlú yìí náà they want let's eat at home and you know that we buy pizza tonight and you want èlò ló ń ta pizza àṣírí sọ̀rọ̀ Nàìjíríà láyé ìgbà kan nìyẹn tí o fẹ́ send owó sílé wàá deprive àwọn family ẹ̀ nínú bíbá gbogbo nonsense yẹn a gbọ́dọ̀ níwọ̀n bàtà máa ṣe mọ́ nísìn especially àtàwọn abroad àti deprive ara wa too much torí pa fẹ́ support àwọn tó wà nílé àwọn kan appreciate ẹ̀ bẹ́ẹ̀ làwọn kan máa padà bu wa náà ni you can never satisfy àwọn ọ̀dẹ̀ ń ṣe free business bíbá ẹ tó bá sick ẹ lọ sọ́dọ̀ politician yìí owó wà lọ́wọ́ burúkú owó wà lọ́wọ́ Yayi fẹ́yìn tẹ́wà lógùn state ẹ lọ máa bá Yayi ẹ̀yin tẹ́wà lóńdó ẹ lọ bá Jimoh Ibrahim ẹ̀yin tẹ́wà ní Lagos moment tó wà ní Lagos ẹ lọ sí state yìí kọ̀ọ̀kan tí a bá ń jẹ yín tẹ́ bá sick tẹ́ bá need the assistant ẹ lọ sunkún sí wọn lọ́rùn ó yẹ kó lè support yín ẹ lọ bá Dino Malaye òun ti kúrò níbẹ̀ bọ̀ owó ṣì wà lọ́wọ́ ẹ̀ a máa move bẹ́ẹ̀ tẹ́ pé ó ṣì wà níjọba a máa lo 5 convoy 10 convoy security tiẹ̀ tight now ṣé bí wọn náà ṣe move nìyẹn pẹ̀lú àwọn mọ́tò rakati àtẹ̀gùn nínú Ìbàdàn yẹn ẹ má bínú yẹn ará Ìbàdàn ká tó máa lọ because àsìkò ti súnmọ́ tán à ní parí ètò yìí bí òun làwọn tó padà wá sọ lọ́ọ̀lá lágbára Ọlọ́run tílẹ̀ bá mọ́ lórí lecture room wọn mo kí ìyàwó Vicky ẹ̀ tẹ̀ ń wọlé tẹ̀ ń jáde lórí TikTok mo kí I need just 15 minutes 1 o'clock ni máa parí program yìí so that bí n tẹ̀sùn gan kí n lọ bá ìyàwó mi at least òun ti wà lókè ó ti sùn èmi náà lọ dúró sẹ́gbẹ̀ẹ́ mo ń bọ̀ lẹ́ẹ̀kan sí. The market and every household in Scotland is paying the price, the Danegeld of Brexit. mo like ọ̀rọ̀ yẹn the Danegeld of Brexit wọ́n parọ́ fún wọn wọ́n deceive wọn wọ́n ní tí Scotland bá vote
no, because exit. UK ò ní kúrò nínú single market. Ọmọ gbogbo tí Bọ́lá Tinubu ń sọ yẹn fàbú ni o. Irọ́ ló ń pa, fàbú ni. Tóyìnbó bá lè máa parọ́. Bàbá mi Gbádébọ̀ ni ká má sọ pé British ń parọ́ is understatement. Àwọn gangan ni irọ́ bá dé. Ntí Alex Salmond ń sọ nísìnyí pé Tory party parọ́ fún àwọn ọmọ Scotland. Number one, wọ́n ní if Toba votes against because exit, mo fẹ́ kí bíbá kó yé wa dáadáa. There was a referendum in 2014. There was a referendum. What was the purpose of the referendum? Mr. Koiki, what would happen to the Yorubas in Kogi and Kwara State? Would they join Europe? They are part of Yoruba people. There's no doubt about it. But they are part of Yoruba people. Map Jade that will link us to, because any boundaries. You know, even Igbo fe ma move party kan níbi Ondo nǹkan gbogbo ala ní boundaries, so nobody will be able to take what belongs to us. Any territory tiwa with this. Look, Nigeria ló gbé gbogbo ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. There is original map. There is original authentic territory. Boundaries iwa. So kíyàn kankan má bẹ̀rù. Yes, àwọn tó bá fẹ́ lọ pẹ̀lú wa, they have the right. The most important thing is to first pull out of Nigeria, and we can, you know, in one go. So yes, you're right. You know, Kogi and Kwara State is part of Yoruba land. The Scottish people were deceived. Wow, you can now hold me in Moscow and see Putin here. Ilẹ̀ ti mọ́ lọ́dọ̀ tí yín. Báwo ni weather lọ́dọ̀ yín nísìnyí? It's very cold. Ẹ kúkú ní gas tó pọ̀. Ṣé gas cheap lọ́dọ̀ yín níbẹ̀ yẹn? Gas mi nísìnyí, mo ti pa heater mi. Àtàn heater mọ́jú orí á máa fọ́yàn ni. Mo gbọ́dọ̀ lọ tàn nísìn so that kí lè lè warm díẹ̀ kí n tó lọ sùn. Ẹ jẹ́ n tàn. Kí lè kọ́ tu níta ṣe need Nàìjíríà nìyẹn. A fẹ́ máa extract gas tí yín. Káwa lè máa lò. Tí bá ti tàn nísìn máa gbọ́ kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Okay, tí wọ́n náà bá tọ́ condition ẹ̀ must be wọ́n ti tọ́ condition àbí fan ẹ̀ o bó ṣe máa ń ṣiṣẹ́ ẹ jẹ́ lọ sáré tán ẹ jẹ́ kí n rewind kí ní ìdí ẹ̀ àti kókó padà sẹ́yìn ní mọ́ bọ̀. The Tory party have junked every commitment they made in the 2014 referendum. They have destroyed their own case for the union. Let's remember just a few of the highlights. In 2014, they told us we would be safe in the European Union if we voted no. Now we are out the single market and every household in Scotland. Sometimes, you know, mo kàn fẹ́ sáré asiki stop ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Ẹ rí ẹ ti ń gbọ́ kẹ́kẹ́kẹ́kẹ́kẹ́. Ẹ ti ń gbọ́. Omi ẹ̀ ti ń ẹ rí. Ẹ ń gbọ́. Ẹ̀dẹ̀ ń gbọ́ ambulance tó ń dún. Ó lè jẹ́ ọlọ́pàá ló ń lọ yẹn. Àwa máa ń save ẹ̀mí ni. Ṣé ṣe ń gbọ́? Sọ̀rọ̀ àwọn pipe ten rí ẹ lè má rí nísìn. Ẹ rán pipe yẹn jẹ́ tọ́nà ẹ̀ báyìí. Ṣé rí pipe yìí? Ẹ ṣáà rí pipe yìí. Pipe yìí must be. Sórí pipe tí mo fọwọ́ kàn yìí. Very soon nísìn ó ti ń gbóná, ó ti ń warm. Lọ́wọ́ ń pè nílò ọba nìyẹn. Ẹ rí pipe yẹn. Ẹ ṣáà ti rí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin tẹ̀ wọ́n báyìí náà. Ẹ̀yin náà ṣáà rí pipe yẹn. Ẹ ṣáà ti rí. Ó ti ń gbóná, ó ti ń rà mí lọ́wọ́. Ìlú ọba abẹ́sẹ̀ Elédùmarè. I need the gas. I need the gas tó pọ̀. Ẹ wá ní kí UK jẹ́ kí Nàìjíríà kó pín. You dey whine me. Just to complete the program ká tó máa lọ. Ẹ̀gbọ́n mi ní Yomi, it is freezing here in Moscow. But gas máa cheap lọ́dọ̀ yín náà. Ẹ̀wọ̀n gas tó wà ní Russia ni. Cubic of gas yẹn ó pọ̀ rẹpẹtẹ. Ó kọ̀ lọ blow pipeline ní kìíní yẹn. Àwọn West wọ́n bá Putin fan tó tàn lẹ̀. But Putin náà strong.
báwọn èèyàn fẹ́ ká lọ tàbá náà fẹ́ máa lọ báyìí, but Putin na strong guy. Tó bá yẹ pé ìlú mi lọ ń bá fa tó ń bá fa yìí, wá ti destroy ìlú yẹn. Mo mọ̀ ẹ̀gbọ́n mi Tosino ní yes, gas is very cheap here. Gas gbọ́dọ̀ cheap ní Russia. Kí ló fi ń ṣeré bí gas? Irú àwọn onísìnyí wọn á kàn máa tan central heating wọn throughout the night, but wọ́n kàn máa reduce it so that ìkọ̀kíní náà máa ń gbóná jù. Ó ti ń wọ̀n bọ̀ díẹ̀ nísìnyí. Lọ́n kò ṣàánú wa. So in tí mo kàn fẹ́ fà bẹ́ẹ̀ ni pé àwọn Tory party wọ́n deceive àwọn ará Scotland. In tó dẹ̀ máa ṣẹlẹ̀ nísìnyí ni pé àwọn Scotland wá ní nígbà tó máa fi di 2016 bí Brexit ṣe dé nìyẹn, làwọn English àwọn England làwọn bá vote out pé a fẹ́ part of the EU mọ́. Scotland wá ń bi wọ́n pé àdéhùn tẹ́ fún wa ni pé tá bá vote pé àwa náà lọ nínú union yìí a máa wà ní single market. And this is why the Scottish people are now saying we want to exit and we want a second referendum. Ṣé máa fún wọn ní second referendum? Àwọn sọ pé lórí Ọlọ́run, they are working hard for it. Lọ́dọ̀ tiwa, the topic I put out in 7 minutes before I go. Who should we blame for the crime against Yorubas in Nigeria today? Should we blame God or mankind? Ẹ sáré bá mi fi sínú comment ká tó máa lọ. Màá tún bi wá lẹ́ẹ̀kan sí. Who should we blame? Ta ni ká bá wí? Ṣé Ọlọ́run Ọba Elédùmarè ti ìlànà ti Yorùbá tó fún wa ní gbogbo tó yẹ kó fún wa? Ṣé Jésù Kristi tí a nígbàgbọ́ ẹ̀, tí a accept ẹ̀, ìwọ lè má accept ẹ̀, àwọn tó accept ẹ̀ ò ní any right láti sọ pé o gbọ́dọ̀ accept ẹ̀. Ṣé ànábì Muhammad sallallahu alayhi wa sallam òun ni ká blame? Ìwọ lè má kírun wákàtí 5, o lè má gbà wọ́n gbọ́, o lè ní ẹ̀sìn alágídí ní kìnnìkan ni fi wọ́n sílẹ̀. In tó wà ní sìn tá à ń sọ ni pé ta ni ká blame? Ẹ̀gbọ́n mi Gbàyéjà lágbàyéjà wọ́n ní mankind. Ẹ̀gbọ́n mi Gbádébọ̀ ní àwọn British, that is mankind náà nìyẹn. Àwọn tó kú wọ́n ti sùn, àgbọ̀n kankan látọ̀dọ̀ yín. Kódà àkókò ti fẹ́ máa lọ, ètò àṣẹ náà ti tó. Ta ló tún wà ń bẹ̀? Ètò àṣẹ náà ti tó, so ilẹ̀ dẹ̀ ti mọ́. Tosino sọ pé our politicians are the problem, little from our people that they refuse to listen to us. Mr. Peter Pan ní God has given us everything. We trusted the colonial master to the point where we abandon our own gods. Masbi Oṣegoni Okwadrotimi títí tí a fi parí ètò ní alẹ́. Tó bá dàárọ̀ la Masbi headline yẹn jẹ́ kó le gan. Mo ti sọ lẹ́ẹ̀kan sí àti bàbá Kítóyè, bàbá mi dáadáa, bàbá Yílóge, Ìgbòho, gbogbo àwa tá à ń campaign, ìyẹn kọ́kàn gbọ́dọ̀ lọ gbà bọ́dí kí lóyìnbó tá à ń lò látẹ̀ǹkan yẹn, clause kankan fún wa o. Nobody must bring any clause. Ìyá mi sọ pé we must blame the mankind. ECPIG sọ pé we should blame mankind. Okay, so mo kí gbogbo alẹ́ nǹkan sí Ọba Elédùmarè ò ní fi wá sílẹ̀. Ilẹ̀ Yorùbá wọn ní gbà kúrò lọ́wọ́ ẹ̀ wá. A ní lọ sáìnì tí àtúmọ̀mọ́ wa kábàámọ̀ ẹ̀. Mo kí ìyàwó Victoria dada, mo kí Sister Ellen, mo kí ìwà pẹ̀lú ẹ̀wà. Ó ti pẹ́ ta ti rí Comrade Ṣẹ́gun Ọ̀nà, ìyàwó Agbémilékè, mo kí ẹ̀gbọ́n mi Ìjáyàjáyà. Wọ́n ní every one of us for sleeping. So once again, Allen Conde yẹn ti bínú tán. Ó ní we have to blame our king and the leaders to allowing the criminal politicians to keep us under this Britain slave camp. So Nigeria is a slave camp. So ká tó máa lọ lẹ́ǹkan sí mojúbà ẹ̀yin olólùfẹ́ wa. Bàbá mi Ọlákúnlé Adúmáadéyìn wọ́n ní Mr. Koiki ṣeun jàre fún àlàyé yìí, ẹ ṣé gan ni. Ọlọ́run náà ló fún wa ṣe, kò ń ṣe èèyàn.
àdúpẹ́ fún Ọlọ́run ọba Elédùmarè, àdúpẹ́ fún àwọn onílẹ̀, mo dúpẹ́ fún gbogbo wa lẹ́ẹ̀kan sí o. We are not sleeping as we are listening. Okay. Yẹn ni ẹ̀gbọ́n mi náà sọ mọ́ ẹ pé we are not sleeping. Koiki sleeping kẹ̀ kò sọ́run lójú wa, but we have to go now so that kémi náà tún lè ní easy lẹ́ẹ̀kan sí èèyàn ti Koiki Media. Ẹ̀gbọ́n mi dáadáa ni 1984 ni easy ti béèrè ìbéèrè yẹn lọ́wọ́ àwọn pàdé ẹ̀ àwọn tọ́jọ́ wà ní sàwáwò pé ṣé Nàìjíríà yìí máa dáṣà 1984. So àlàyé tí màá máa ṣe àlàyé tí ó gbọdọ̀ là wá lóye ni. Kò sí bàbá ṣe sọ́nà àwọn kan ò ní gbọ́, àtayébáyé nìyẹn. Àwọn kan máa gbọ́ pé wọ́n ní ká ṣe sùúrù fún Bọ́lá Tinubu. Àwọn ọba Bọ́lá Tinubu jà à ń ṣe sùúrù fún náà ni, but ìjọ kan bóyá sùúrù ẹ̀ ó máa di tẹ́yìn náà máa bínú bẹ́mi náà ṣe ń bínú, but tẹ́yìn bá ti wá bínú ẹ má bínú kọjá bẹ́mi ṣe ń bínú so kó lè yé wa dáadáa. Mo kí gbogbo ibi tó lúkàlùkù wà ní gbogbo àgbáyé, mo kí àwọn medias wa, mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí arúgbó, mo kí gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ pé àti fi àìsùn àti dá sí lára ẹlòmíì. Koiki náà tó tó wà live ó dájẹ́ sáré gbọ́ kẹ́ tó mọ̀ ẹ̀ ń ṣàìsùn ni. Ibi tó lúkàlùkù wà ọba Elédùmarè wà pẹ̀lú wa. Ẹ̀yin tẹ́ disagree pẹ̀lú wa pé kò ń ṣe pé ká pín ní option tó wà ńlẹ̀ bọ̀ ká tún tò. Èmi ò mọ̀ bá ṣe fẹ́ tún tò torí tá bá dáwó ó máa padà pín náà ni. Tá bá fa constitution yẹn wá sísàlẹ̀ ó máa padà pín náà ni. Ibi tá wà lénìí òǹkọ́lẹ̀ kíran Yorùbá wà. Àwa ni ìran ọmọ aládé tọba Elédùmarè dáadáa. Mo kí gbogbo wa innovate, mo kí ẹ ẹni tí bá wá dárúkọ ẹ má fi ṣèbínú. God's protection mo kí yín. So and as I leave us again, I don't give time tí mo máa wá sórí program ẹ̀yẹn kò tán notification bell yẹn pé Mr. Koiki bá ti wá ẹni tó bá náà wọ̀n rí program mi is because the bell has been either disconnected from your own side. Ẹ̀yin ni kẹ́ bá wa make sure pé tán kò wá síbẹ̀ ṣe fẹ́ sọ pé ẹ̀rí wa when we are streaming on multiple channel 1, 2, 3, 4, 5, 6, 7. We are trying our best, including the mixer. That is 9. Tabani Facebook méjì, that is about 10 channel laughing stream. That is how far we can go this morning. Èmi náà kí gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ night, iṣẹ́ night kọ́ lèmi náà ṣe parí. And on that note, one love, Òṣànlá ló máa ní one love, one love, one love. Òṣànlá mo kí gbogbo ilé nǹkan sí o. Good morning, good afternoon, good evening. Have a very great day ahead. We choose the noble path to pursue our noble goal to achieve freedom and prosperity. Yoruba nation for life. Ó dàárọ̀. Must be. Shout out to you. Ẹni jọ bí ẹ̀gbọ́n mi.